أعوذ بالله السميع العليم من الشيطان الملعون الذي يوسوس في صدور الإنسان. أبدأ باسم الله الكريم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. أحمده وأستعينه وأستغفره وأتوب إليه وأعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في سبيل الله حق جهاده. اللهم فصل وسلم وبارك على رسول الله وعلى أهله وأصحابه ومولاه. أحبائي في الإسلام، أقدم إلى حضراتكم، أقدم إلى مسمعكم تحية من عند الله مباركة صافية طيبة قائلا: سلام الله عليكم ورحمته وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أدوكو فم الله وبا وبا تجاسي كوي وناني أكبر ما في أكو فم بقون تبا دبا أمي لا ي ندا داني لوكو دي أكاتو ني الله ينا أكبر ما في أكو فم الله بقوا دان وتيو دبا وا ta fi ni wa mo olohun oba lati le dupe fun olohun dakun ma je o to se mi afa oni qur'ani ti mo n ba yin soro ma je o to si gbogbo eyin teyin na n wo mi ni wakati owo yi olohun ko se daada fun wa olohun ko gbadua wa gbogbo obere wa olohun ko file wa lowo olohun ba wa se ke ati gefa nabu wa muhammad gbogbo gba ti ile ba n su ti ile ba mo olohun ma dawo ke duro lori anabi muhammad awon ara ali anabi awon sahaba anabi awon tabi'i tabi'in gbogbo awon ti won tele anabi gbogbo awon ti won gba fa anabi olohun dakun ba se ke ati ge fun won mo ki gbogbo awon ma ya wa gbogbo awon ta je ehba li hadhihi as-safhat al-mubaraka aw li hadha al-barnamij al-karim gbogbo awon ta je ololufe eto ododo de wa kulli ja al-haqqu wa zahaqa al-batil innal batila kana zahuqan olohun dakun ma pada leyin wa o gbogbo asiko wa ta file ati n tolohun se fun wa la riziki ta fin ra data ta fin wo eto yi olohun dakun ba wa salekun e o ko ba salekun e olohun ba se dada fun gbogbo eni kokan wa olohun ma pada leyin wa o olohun ma doju adua ti wa mo ki afa ti mo ko ri le kan afa wa saida adebisi mo ki alaji ajoke kafa kifayat adewumi mo ki happiness crown afa wa ahmed ahmad adio adewale mo ki alaji ismail adewumi mo ki afa wa wasiu ola ola olohun oluwa toyin mo ki afa wa kan bi walesin mo ki afa wa mikail ori yomi mo ki afa wa baba wa tunde rahim mo ki mr rashid adam adeniyi tani mo tun ri nbe mo ki shube bola olohun dakun ko wa pele nikan kan wa olohun ko duro ti wa olohun ma fi wale olohun ma pada leyin wa islam ta gbe dani olohun dakun ori e ni opa wale lori amapa ma ku iwo olohun amapa ma ku kullu nafsin za'iqatul maut gbogbo emi patapata lo ma toku olohun dakun amitna fil islam au amitna ala fitrati al islam olohun dakun gbogbo atiti tan o ba de ba wa olohun dakun je ko je lori es islam yi lo ma pa wale lori la hawla wala quwwata illa billahi al aliyyi lazim mo ki alaji wa yusuf salahuddin mo ki afa wa azim ola mo ki alaji wa okuta giri abdul jalil olohun ko ba mi se daada fun yin olohun ma pada leyin olohun ko gbadua eni kokan wa olohun ko duro ti wa la hawla wala quwwata illa billahi al aliyyi lazim gbogbo awon ti won ma support eto yi patapata olohun dakun ba mi se daada fun won ba n se daada fe eni kokan wa gbogbo ata ni laniyan na pa wa na ma se kini pa wa na ma da si olohun dakun ko gbadua eni kokan wa olohun ma doju adua ti wa olohun wola pa duro ti ododo gbogbo eyin te n wo mi ni wakati owo olohun wa duro ti eni kokan wa olohun ni pada leyin wa o olohun ni ko di aimo se si wa o olohun ni pada ohun wa olohun ni ju bi araye nu la hawla wala quwwata illa billahi al aliyyi al azim kama gbagbe lati share program ko to di pe a ma bo sinu oro olohun ko gba gbogbo ile ti a n se olohun ko gba ni ibada lowo wa la hawla wala quwwata illa billahi al aliyyi al azim. Naam, inshallah fi hadhihi al-laylati al-mubarakah inshallah awon kankan wa ti a fe soro le lori lale yi ona meji ni nkan ti a fe soro le lori lale yi nkan meji lo pin si alakoko awalan natahaddasu hawla ma yata'allaq bis-sihr taban so pe sihiru kini nkan to kini ta gba lero pelu sihiru gbogbo ana la ma ngboro yi a ma ngbo pe a ma ni si sihiru oni lede yoruba ti wa ohun la npe ni kini ohun la npe ni asasi kan so pe kini o ta ba so pe asasi nile yoruba
ide lauruba waye on la npe ni kini on la npe ni sihir sin ha atiro wama yata'allaq bihi awon nkan wo loro mo nje asasi wa nje ko se kini nje ko si eri pe topic ta lo ti a lo ti mo lo wonu e lale yi topic to to nipon pupo ni to man saba da faudo le to man saba da riwo le pe ah awon kan ma ni ah in to wa awon kan ni ko si awon kan ni to je be wa fi hadhihi al-layla insha Allah natahaddas alayhi ama sha Allah ifun ra wa ama so lori e ba pa julo ma gbe audio ti baba wa Sheikh Abdulrashid Adewumi agbara omi afisallahu wa ra'ahu khidmatan li din al-islam mo ma play audio won en ti baba so lori e pelu ogo olorun mi na de se kini ma de soro ti temi na ma soro lori e leyin tin ba play ti baba tan den sanian mo ma wa play video kan fun wa lale yi video yen o nje video Sheikh Imran Abdul Majid Eleha mo ma play video won kan lale yi fun wa so video yen ti mo fe play fun wa yi mo fe ki awon mo ya wa mo fe se ni ko ma je wi pe boya misali apejuwe teyan ba re ni to ba soro kan teyan ba re ni to ba boya afa kan soro kan iwo wa ri pe nteni yen so be yen ko ba akida ti e mu abi ko ri be ninu nti wo ka ninu tira ona wo le yen ma ngba se rodu fun yan abi pe ona wo le yen ma ngba fi so pe afa lagbaja nkan te so yi o bayi le mi se ri si mo ma play video yen fun wa lale yi e wa wo sloop tin ba gba ona ti mo ba gba se ti mo ba gba se rodu yen tin ba pada da oro yen pada se mo pe mo ma so fun wa pe nazira ti kaluku ma fi wo nkan o yato sira won emi le wo nkan bayi iwo le wo nkan bayi so teyan kan ba wo nkan ko ti lai fi nu e olodun ba se dada fun baba wa baba Sheikh Taufik Akeugba Gold olodun ba mi se dada fun won olodun ba mi se dada fun won olodun ma so won de ni eyin lailai olodun ti se won le ni waju olodun ma so won di eni eyin lailai e ri wi pe nti mo fe so lori oro yen ni wi pe mo fe ki boya eni elomi o le ma je afa side bi situ o le je elomi gan ona wo le yan le gba teyan ba ri pe afa kan so kini kan lapeju esin even lori bi baba se ba wa bi won se yanju oro to wa nle iyen o so pe teyan ba ri video enikan boya to ba so kini kan sin tin ba ri pe boya masala ni ru afa jamiu fọlọrun so tan ba soro kan to ba ku die ka to mo le gbe video yen wa sita mo le play pe okay mo gbo ti afa kan so afa fọlọrun so so bayi iyen o mi ni pe tori ko gbe video won abo nbu won abi o nba won ja rara o tin ba ri ti boya bi ru afa Sulaiman Esa okay tan ba soro kan tin ba ri pe oro yi bayi ko loro yi de se ri ninu tira temi ka o mo le gbe video yen wa mo le gbe wa kin show e fawun yen pe e wo kini sugbon o ma ni awon asalib ta ma se kini teyan ma tele teyan ba fe se kini teyan ba fe se nkan yen awon nkan ti mo fe to fa ti mo fe gbe video Sheikh Imran ele a wa la le yi niyan tori tawon yen ba ri ke ma wo pe abi o n ta iro o teyan kan ba soro kan tin ba ri pe be mi de se ka kini bayi ko ni abi ti mo ri pe mo tun riri waya mi lori e eyan le gbe video yen wa pe okay e gbo bi afa lagbaja ba yen salaye oro iyen o la ko la ebu lo ko de la ko la ka ma se pe funra eni lo mo kan try lati clarify aarin yen tori tin ba be si ni stream video yen ko ma dabi pe abi nkan mi tun ku le mi afa oni qurani rara o mo kan try lati salaye ona gba usloop teyan le gba teyan ba fe se rodu fun yen pe nkan te se yi bayi le mi se ri si inshallah pelu ogo lodo Olorun ombo masha Allah masha Allah masha Allah to alakoko nbe ni pe ma kokko lo sinu audio baba wa Sheikh Abdulrashid Adewumi ma kokko play oro ti baba so nipa oro nti a npe ni nta npe ni asasi njo wa nje ko si oro ta oro yi ma oro ti a nso yi o yi gan o mo de ma gbe video Sheikh Imran ele a wa ti mo ma play but e je kin bo sinu e kale tete mo ibi ti a nlo e je kokko lo sinu video ti baba Sheikh Abdulrashid Adewumi agbara omi audio ni won fi se alaye oro nti a npe ni asasi leyin ta won tin ba ta ba wa gbo tan ma wa se kini ma wa komin le lori naam
بسم الله. نعم. Non, surat al-Isra. Masha'Allah. Masha Allah baba. Masha Allah. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn bọ̀ wá o, ẹ̀yin èèyàn o. Wọ́n ní tó dáa ni pé ó tọ́ káhàntú. Ṣéra là ń kà yí o, tó o bá ní kò bá kì í dà tí ẹ mú ìwọ ló mọ̀. Masha Allah. Ṣé a máa bẹ ibu? Má bẹ ibu o. Tọ́ba ti wá bẹ ibu, ọ gbẹ san rẹ lọ́dọ̀ ọlọ́run. Masha Allah. Torí pé n tá à ń sọ yìí, à ń sọ pẹ̀lú ẹ̀. Ìlú ẹ̀rí bàbá. Ẹ máa bá sọ àfa mi. Masha Allah. Bẹ́ẹ̀ni, ibi tó yé wọn mọ nìyẹn. Ni
nínú àwọn ọ̀rọ̀ yìí tó jẹ́ ẹ̀rí wọ́n ní àwọn àyà kan wà tó jẹ́ ibtalu sí fahayatu fahayatu ibtalu sí iri filkorahan wọ́n ní àwọn àyà tó jẹ́ tí máa ba àsàsí jẹ́ tí ó bọ́rọ̀ àsàsí tó gbé ló bá àsàsí yẹn bẹ́ẹ̀ ni bàbá àsàsí yẹn pín sí ẹ̀ka ọ̀nà ẹlòmíín wà ọjà ẹ̀ tí ń ta tẹ́lẹ̀ òkìkí ẹ̀ tí lẹ́ẹ̀kan náà Allah akbar Allah akbar Elomi ti lalafia tele to e pe gbogbo bi to ba wa ma lo welo Elomi ni yawo kan o ngbadun ngba to fe keji bayi ni o ba le se dede mo so siro ni Allah akbar ma sadada dada bi ko be ma rojo o le eni ti o sa gan o le ma obirin le ma bense awo ba rojo abe roko mi abe ri kini ka be ma wori a mu nkan ya a din kan mu baba e tun je ko lo ba mu obirin to ri mu ikilo ma ka ma rojo ma ka di mu ni elomi ise na di mu elomi won ma na wo fun yan awon kan ti mo so e ori gan ma sha Allah baba roju so o sobu pe sobu re kun dada ta ba ti nawo yan fun to ba ti gba bati je ni ti o sumo lo tele to ba ti gba bayi so ninu stagbe ni siru asasinu asiki ti o ma je ti eni ti won nawo fun eni to nawo ma je Allahu akbar se yo kasari pe kilo se so bo nkan de ku ni so oja bi 5 million yo ma gba koni ka kun yo ma ku bi 3 million ba to se die yo ku bi 2 million to ya yo ma pa mara ngo ba ku bi 1 million kilo se mi mi fowo ikole mi fowo irale Allah ke mo fowo se Allah akbar egba mi ko mo ye mi siru nu so to ba ti wa sele si yan o si si ona ni siru yen lo ma ngba sele to ba sele si yan ojutu ni awon afa so fun pe yen ta sa si ba sele si yan aya tu ibtalu sihr fil qurahan ninu awon aya ibtalu sihr ninu e na ni wakila ya harilo ebola hima haki oya samo e ya ni akili hi wakila limau o wa mbe so awon aya wa no suratu akaf 35 suratu nasi ati 46 ati suratu hudu 44 awon aya to je bitalu so ninu e kurisi wa mbe ninu e muasa teni wa mbe so awon afa ti won mo nipa re won wa han gugu awon aya olohun yi ila kutibati akada wa shariba mina a man kana masukura won ba ti han bayi so eni ti o wa ni to ti won ide ti de ba ti dara mu yen yo mu Allah akbar so fa ina Allah azza wa jalla yashfi olohun ba yo si wo san yo si wo oni to san so gbogbo awon kan ta nso yen dakun jama mi e te n gbo mi oni la kare mo ni e boda n bi ba yen dakun Allah akbar e boda n be so awon kan ta nso yi an ka jade ni o o wa nu sunanu tirimisi yo masha Allah so ti a ba tun lo wo e lo wo kitabu tv e ri awon oro yi nipa pe anabi sallallahu alaihi wasallam so o bi enikan sahala bi ma testa moshina pe ki lo si oto ma tete de so mo ranti lodun ti mo oke turi sina na awon sinesi kan awa dida jona won si ti won si ti pade won si ti pada bo won ti pada bo oh oh so iyen ni anabi fi bere lowo alayhi wasallam bi ma tam tam sinna kilo fi ni ko lati bi saburu bi obirin leni o masha Allah mi saburu mi na fi pe lo awon kini o ni su master mo se to bi sana on ni pe lo nkan ti mu ni rin so nkan ti ma mu ni rin taba mo apeju ire wa bi igba taba pe bi kanako masha Allah ire yuma e lo wo ninu kitabu tibi ninu sunanu tirimisi yo e ba nbe so fa kola nabi sallallahu alaihi wasallam nabi lo kana fi shifa min al maut to je pe iwo san ku ba le wa ni bi la kana fi sana iba wa ninu sana tan fi saburu mi se so se mo pe bẹ́ẹ̀ kánà fi sọ pé ah ọsùbíláì ah ẹ tún lo nǹkan kẹ́lẹ̀ fi máa rìn ah ọsùbíláì so ló fi já sí pé gbogbo ní tó bá jẹ́ ẹ bọ ah
الله أكبر كبيرة. ما شاء الله. Bẹ́ẹ̀ni bàbá. Gaskiya baba. Bẹ́ẹ̀ni bàbá. Sallallahu alayhi wa sallam. To, alhamdulillahi, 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 rabbil alamin. Khilalu oro baba ti agbo. Mo fẹ́ kí kinní kan yé wa lálẹ́ yìí gbogbo àwa tí a ń gbọ́ ètò yìí. Sẹ́rí àwọn kankan wà nínú islam tó já sí wípé àwọn èèyàn ń gbìyànjú láti divert attention àwọn èèyàn kúrò níbẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni kinní yìí ó ní ẹ̀rí ó dẹ̀ lẹ́tọ̀ọ́ kó wà nínú islam. Ìtúláàsì agbọ́dọ̀ ṣe kíni àwọn nǹkan kan wà tó yẹ pé kò àgbọ́dọ̀ má ní nínú islam táwọn kan ń condemn. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ òun ni ọ̀rọ̀ ó ṣe ọ̀rọ̀ jálàbí ìtó tó clear tí ò gbọ́dọ̀ má sí àwọn tí wọ́n ṣe kíni àwọn tí wọ́n mọ̀ ń pa ẹ̀ nínú islam ni ẹsẹ̀ yẹn ní àwàlà. A gbọ́dọ̀ lẹ́ni tí ó dúró síbẹ̀ òun ló jẹ́ kí n máa ló fi dàbí pé mo máa ń gbé àwọn ìtumọ̀ àwọn ọ̀rọ̀ yẹn mo máa ń ṣe kíni mo máa ń gbé e wá fún wa ìtàn ń pè ní jálàbí gangan máa gbé wá fún wa bó tilẹ̀ já sí wípé àwọn èèyàn kan wọ́n ti ṣe kíni wọ́n ti ṣe tadakul bọ ọbẹ̀ tó já sí wípé nǹkan míì ni wọ́n ń ṣe tán ń ṣe kíni tí wọ́n dẹ̀ ń pè é sí wọ́n sọ pé àwọn ń ṣe kíni jálàbí ṣùgbọ́n ṣé iná am àbáyìnà a fẹ́ o a kọ o. Ìlànà jálàbí ìlànà tó wà nínú islam ni tó bá ti ṣe nílànà tó fi ṣe kíni tó bá ti bá ti ṣẹ̀ríà lọ ìyẹn number one. Sàníyá ni ẹlẹ́ẹ̀kejì a gbọ́dọ̀ dúró ní dúró wípé kò sí tó ń jẹ́ àṣà sí o tuntun lẹ̀ ń gbọ́ lẹ́nu lẹ̀ tún gbọ́ yìí o bó tiẹ̀ já sí pé gbogbo ala ti ṣe kíni láti ń gbọ́ dáadáa o gbọ́dọ̀ dúró ní dúró wípé kò sí nǹkan tó ń jẹ́ kíni kò sí nǹkan tó ń jẹ́ àsàsí. Kò gbọ́dọ̀ ṣe kíni kò sí nǹkan kò gbọ́dọ̀ dúró ní dúró ẹ̀ àbí pé bóyá attack kí nǹkan kan déédéé ṣèyàn lójijì gíìm tó dẹ̀ ní mọ ibi tó ti wá. Ẹ má bá wọn dá ṣá ẹ o ayé wa lmustamiun ẹ má bá wọn dá àṣà rẹ̀.
ki an kan bo sa pe ah ko si nkan to nja sasi ko si nkan to nje kini kan ma mu wa lo sinu hadith anab muhammad sallallahu alaihi wasallam awon oro tin agba wa latodo anab nu awon oro to awon to sele sa anabi gan to je hadith anab muhammad ma mu wa te ma ri wi pe koda won sasi anab muhammad sallallahu alaihi wasallam tori ani mo bi ma so pe tin ba soro ma mu hujja wa imma min alquran au min hadith ar-rasul tin ba wa mu wa tin ba se wahala ti mo wo tira ti mo wo so tun ti mo wo so si tin ba wa mu wa baya qur'an ni mo mu wa teyan kan ba so pe e wo ran dandan ti mo nso se mo wa ni kin fo le ran ki ma funru eni be ki ma funru eni be lesi eyin eyan in ta n pe ni asasi confirm o wa ma de ka hadith anabi fun wa nibi tan ti sasa anabi muhammad sallallahu alaihi wasallam ma wa je ka ma wa lo ma ese wa quran e pelu video ti se miran le a se ti won so wi pe teyan ba ti se kini teyan ba ni okay bye ni let me do it this way e je go play video yen fun yin na mo nbo mo nbo wa e je go play video ti se kimiran le a so ti won so e pe mo ti so si waju ki ma tun lo si bi ibe idi to fa ti mo fe ma gbe awon oro yen wa mo fe ka awon yen na ri elomi na ba to ba ri oro mi to ba fe na du o le je mi mo so o le je afa mi lo so teyan ba fe ri pe oro teni yi so yi ti wo ba ri nkan mi to conquer nkan teni yen so yen you are free to bring it out let people see it and let them judge je ka awon yen wa judge lori e emi ri video yen mo come across the video ti baba se miranele a ti won se nipa oro wi pe ko si asasi nam eje koko eje in stream video yen na ke koko gbo na mo nbo okay eje in stream video yen bismillah wo to ba le koko mu oje fun ni ti ojo koko na se so fun iyo de fun yin okay ewo fonu ni le ba wa ni steronia ta ba ko du fonu yin kire se go down go down network wa network ko se kini o kan ara won te ba mu phone lo bi ti o si network ke ma pe phone le be ra kini o se kini o se sorry to ba tin sokun ko se pose ta ja lo nwe ko so se awure lo nwe ko se mo da ri ke lo nwe o ti ni network na o ti e ba sa mi si o network ko se kini o kan ara won Allah Hayakum Allah Tori pe alijanu ara je ati ton wo se kini o pade mo ri ra won o ko ne ti network le ogun to ba nko be ko ko mu omo o ni se kini o ni so ogun pa bi an ba sa se o didi ko ni su ko si network o da ke ma bi ko la bayi bi phone ti o di network ta n call ni se yo dahun o de dahun o ni dahun ewo ija kan se le porodu laarin awon muslimi te jalu sunna tawon esogun rara pelu awon elebo won wa yonde awon elebo yonde won ko gbo awon brothers wallahi alazim wallahi alazim bi won tin konde bo won awon ni won subu allah se ba ko bo won awon ni won se kini won subu o re nte nkunde nte nkunde bo ko ni network la allahu akbar it's not available e ma gbo oro yen bo wa o ki wa la yin ba na ti wa yin si mo fe bi ni le yoruba si yen le tafa ko ma so du tin so yi ke ma da wo mo nbo wa si gbogbo be o ke ma da wo ko se ah ti lore allah ti lore ba o pa du bo mi jokan abi ma lo tele yin wa o ka aba kan aba ni oni sheik kile lo oni lobo oni gugu awon nigba tin se wa si ogun oda awon jala bi owa ma won awon ti po wa si afa ile ha mo nbo wa sori gugu oro yi o o ja won ta ma awon wa kura awon jo awon ta materials jo ta ma jangbe materials ogun won awon tun wa da owo jo awon lo le ra loja awon wa ro po mi ole won ro bo mi ro bo mi ro bo mi ole won ro pe ti subu yi ti ku yi subu yi ku allah ba ole mi o ni network la allah
not available. Ha, Mombo, Abel, I don't know. Nakali Mosofo. Anything you pass, say, oh, let's ask you for the guinea. Your body said that I want to set your body there. I want to have a buffo. To are you al mustami'un gbogbo ati agboro ti baba wa ati sheikh imran eleya ti won so yi nipa wi pe ko si ogun pe abi asasi ona to le gba ran e oni to ba se kini oni to ba ni network lara won wa mu apejuwe wa wi pe to ba se kini ta ba mu phone nisin ta ba mu phone alaye tan se ni pe ta ba mu phone nsin phone kan ni phone kan leleyi phone eleyi nsin ko si network lara e abi phone eleyi nsin network wa nbe a wa mu phone eleyi a wa fi pe elekeji yen tori pe ko si network lara eleyi yen se mo pe ta ba wo na te ba pe loto phone yen oni se kini ko ni wole sibe yen na Masha Allah. If it's more one lorry, Moari Adis and Nab Muhammad, Eric Pitin Bafe, Tim Bafe, and Bafe Roda or Funya. Ma Muadis and Nab Muhammad. Oh, not so many al Quran. Ma Bewala Tlesiki, Latsikini, Latil if you face your own. A yakin waka this if on ye, yummy. Mo, ma, I bid it, bid it, eat about I bid it, and I dacum. I go come bed, Latori, I agis I did see too. Egor or Lori or Timon saw you. I fell for long shot. Egor or Lori, I fell so okay. E gboro soro lori oro ti mo nso yi o e gboro soro lori e o hadis anab muhammad sallallahu alaihi wasallam mo wa fe mo boya e je kin kadisi tan ke wa kin wa bere bere lowo gugu awa ta ngo ah ta ba lowo hadisi oni an zaid ibn arkam radiyallahu anhu o po dada o awon hadis o ti e po dada gugu awon tan je afa tan ba nwo program lowo bayi won ati won ma understand ni ti mo nso oni an zaid ibn arkam radiyallahu anhu Olorun ko ba wa ke Zaid Omar Arkamo on lo gba oro yi wa oni sahara nabiyya sallallahu alaihi wasallam rajulun min alyahudi okunrin kan ninu yahudi o se kini o sasi anab muhammad sallallahu alaihi wasallam hadis anabi ni mo nka yi o mi baba mi o si nbe ngba ti won se kini ngba ti won ko intari ohun ni eni to de gba hadis yi wa ko si ninu awon ti won ma da oro to ba se kini to ba gba wa pada oni sahara nabiyya rajulun min alyahudi yani pe rajulun sahara nabiyya o se kini o o sasa nab muhammad fashtaka lizalika ayaman fifa sisa si to wa sasa nabi yi wa fa ile koko o fa idamu fun ayaman awon oni ta awon ti won ma gba itan wa awon muarikhun awon kan so pe osu mefa awon kan ni ara awon tan so pe osu merin lo fi wa lori dubule pe won se kini o wi pe won se kini won sasi fa atahu jibril alayhi salam ni jibril lo ba se kini o lo ba wa ba nab muhammad fa qala lo ba so fa nabi pe inna rajulan min al yahudi saharaka pe ya rasulullah inna rajulan min al yahudi saharaka ya rasulullah okunrin kan ninu awon yahudi o lo se kini o ohun lo sa sasi yi si wo kini o si wa nabi as-sihr intan pe lasasi ni yen ohun lo sa sasi yi si wa nabi oni akoda laka ukudan fi bi'ri kaza wa kaza kuda koko on to ta gan ibi kan ga kan lo lo le se kini ibi kan ga kan lo lo bo in to se kini yo in to fi sasi o igan ibi kan ga kan lo lo se kini lo lo bo mo fa arsala rasul sallallahu alaihi wasallam anabi wa ana kan enitan nabi ran jona ni ali karamallahu wajhahu anabi wa ana ali pe ki won lo se kini ki won o lo mu nkan yi wa kan lo tu bi odo yen tori pe jibril ati fi mo ibi ti won de kini ibi tan de mo anabi wa ni kan lo ki jibril ki ali ko lo se kini ko lo mu wa fastakhrajuha naba shekini naba mu nkan yi naba mu de faji abiha ilayhi namba ton mu dodo anabi fahallalaha la nabi wa shekini la nabi wa sa dua shekini lo ba shekini lo sese wa shekini lo sese wa wo san lo sese wa tu o wa ni fa qama rasulullah sallallahu alaihi wasallam ba nabi sese talil bo sese tan bo sese sa dua si tan qama rasulullah la nabi ba shekini la nabi ba di de ka annama nashitu ka annama nushito min e min iqalin o wa da gege bi igba ti a shekini bi igba te yan ta koko nkan bayi bi o bi igba te mu comp te ki bo nu nkan te wa se kini te wa yo pump yen kuro ninu lara ibi nkan te se kini ni bi nkan te ki si o wa ni fama zakara zalika
lizalika yahudi kode anabi o ton tori e yahudi to se nkan yi gan ton ti bo se je pe jibril lati fi ma anabi gan anabi o tori e se kini anabi o tori e se kini o ko tori e lo bi wala ra'ahu fi wajhihi qattun anabi o si jo han loju ohun pe kini o ko je ko han loju e pe ah abi tin to ba pa nigba to pade yahudi ko wa fi han pe o se kini o sasi o wo lo sasi mi ti jibril fi wa se kini ti jibril fi wa sala to fi wa so fun mi pe iwo lo sasi mi now ibere ti mo wa fe bere ni wi pe si sasi ti won sasi anabi yi ejo tori olohun se anabi ni network lara eyin eyan mi ibi ti mo wa nlo gangan ni se anabi ni network lara nje anabi muhammad ni network lara ti video ti in ti won se ti asasi ti yehudi sasa anabi to fi se kini to fi mu ki se pe si sasa anabi ti won daruko yi ki se pe mo fi tabuku fa anabi muhammad o bi nkan ba se ri a ma gbe wa be ni to ba pe mo gbo yoba mi ti mo le rora pe wa ti mi fi ni gbe wa pe won sasi sugbon e mo mi yoba yen o le juba yen lo o sahara gbogbo ana la mo ituma sasi na ni yen o se pa fi tabuku fa anabi muhammad sallallahu alaihi wasallam inje are you almustamiun inje network ise kini definitely pe riran to fi ran anabi yen in to fi le mu asasi yen ran anabi a je pe network wa lara a je pe network wa lara anabi ko ni yen la ilaha illallah sa ale so pe network se kini network wa lara anabi igba ti sheikh imran ele a so pe eni ti o ba ti se kini eni ti o ba ti ni network lara ogun ni ran a je tun video yen a je kin tun gbe wa a je tun video yen play wo to ba le ko gun mu o je fun ni ti o di gun mu se so fun naam e yo de fun network wa network se kini o kan ra o ko le ti ara won te ba mu phone lo bi ti o si network ke ma pe phone le be ra kini o se kini o se sorry ba ba tin sokun ko se pose itaja lo nwe ko so se awure lo nwe ko se modari ke lo nwe o ti ni network na o Allah ti e ba sa mi si o network o se kini yo kan ra won la ilaha illa allah allah hayakum allah mori pe alijanu ara je ati to nwo se kini mori ra won la ilaha illa allah o ko ne ti network logun ko ba nko be ko gun omu oma o ni se kini o ni sogun ma bi an ba sa je odidi ko ni su ko ni mo si network ah ko da ke ma bi ko la bayi bi phone ti o ni network ta nko lu ni se yo dahun o ni dahun mo ni dahun ah e wo ija kan se le porodu laarin awon muslimi te ja lu sunna tawon esogun rara pelu awon elebo won wa yo onde awon elebo yo onde won ko ba awon brothers wallahi alazim wallahi alazim bi won tin ko de bo won awon ni won subu allah ti ba ko bo won awon ni won se kini won subu o re nte nku ne nte nku de bo ko ni network la allah it's not available not available ni o do not available wala yi ki wala yi ba na ti wa yi nisi mo be bi ni le yoba se yen le tafa ko ma so duro tin so yi ke ma dawo allahu akbar ko ma so ko ma o ke ma dawo ko se ah i lore allah i lore ba ko pa dubo mi jo kan abi ma lo tele yi wa o ko aba kan aba mi o ni sheikh ki le lo mo ni lo bo o ni gugu awon nigba ti se wa si ogun oda awon jara bi o wa ma wala won ti gbo wa si afẹ ile ha o ja won ka ma awon wa kura awon jo awon ta materials jo se ma jan pe materials baba o le won tun wa da owo jo awon lo le ra loja awon wa robo mi o le won robo mi robo mi robo mi o le won ro pe ti subu ti ku subu ku Allah Akbar. Wọ́n lè mi ò ní network la. Allah. Kò sí network. Lọ́ta mi lè bùnmi. Bẹ́ẹ̀ ni, kọ́ ma pọ̀ fẹ́ kó gùn ún mú ọ, kó sùn gùn mọ́. Lẹ́ka ni mo sọ fún ọ. Ẹni tí ibà ṣe ń wò lè sáfì kó segin ni. Tọ́, ṣe rí báyìí, hadith anabi ni mo kà fún wa yẹn o. Tó bá tẹ́yìn bá ń sọ̀rọ̀ láyé, kódà tó bá já sí pé hadith ẹyọ kan lọ bá rí. Àti pé, oneka ahadithun kathira
tari lori e to ja si pe aye lo le ma gba wa te ba lo wonu sunan nasai o po ninu tira yi dada ata ile ti mo al hadith alladhi qara'tu e ti mo kai o po nu awon tira dada ta ba so pe ah ibo lo ti lo se kini ibo lo ti lo ko hadith yen wa ibi temi wa fe biri ni alawo kon be ni wi pe in ti baba wa ti baba sheik imran ele ati won so yi ibo lati le ri nasu kan min al qur'an awo min ahadith rasul ta ti le ri wi pe teyan o ba ti ni network lara koni se kini o in ta wa sasi koni ran ibo lati le ri nasu qur'ani abi aya abi hadith anabi pe teyan o ba ni network lara so awon bi ti mo fe ke towo bo niyan o aji said situ afa folon so afa esa oke awon bi ti mo fe ke towo bo ni o mo fe ke sise laarin yen awon aya qurani ta ba ma ri abi hadith anabi ta ba ma ri pe teyan o ba ti ni network lara se ma wi pe emi so wi pe sehru asasi emi so wi pe wa e ja lo wonu te ba lo wonu suratul baqara aya 102 eri le mi mu wa yi o eri ni mo mu wa yi eri nitori e mo so pe uslubu teyan ma ngba se kini teyan ma fi ngba so fun agbalagba pe nkan te so yi e ba wa tun wo o se se ko ja si pe o tun lalaye mi ta tun ma se kini ta tun ma gbo lori e o lo je ki ngbe le wa bi yan se nse abi n ti mo so yin sin se mo bu yan kan be nje mo se pe le yan kan be ni di gbogbo yen ki se pe tin ba soro ki se pe le gbe koda hata sheikhuna ti baba wa gan ba soro ki se pe le gbe se pe e le gbe pe e wo nkan ti baba yi so laarin yo sugbon yo ni awon asalib teyin o wo teyin o fi mo pe eni yi o nfe alaye lori kini yi o ye ni e wo nkan be emi temi wa duro lori pe asasi wa e ma bo wa sinu suratul baqara aya 102 nigba to lo ni watabu to ni watabu ma tatilu shayatin ala mulki sulaiman wa ma kafara sulaimanu ولكن الشياطين كفروا يعلمون الناس السحر ابي تيمي نلو نيان اري بي مي بي تيمي جاده نيسين نينو ايا قراني تالو قراني سو بي وان تيلي انتي كيني او وان تيلي انتي ايشو كو وان انتي ايشو سي كيني انتي ايشو كو وان لوري كيني او لوري النبي سليمان القران ني وما كفر سليمان هو سي كفري ولكن الشياطين كفروا اوان ايشو اوان سي كيني اوان يا كفري تو يا سي كيني او يعلمون الناس السحر تي وان كو اوان يان ني كيني او تي وان كو اوان يان ني دان تان كو وان لاساسي تون تومو سي وي بي او سي كيني اساسي يان وا اتي وي بي مو وا تون وا في بيري بي اوان سوره المعوذتين سي كول اعوذ برب الناس كيني سوره كول اعوذ برب الفلك kini sababu nuzulu awon aya me awon sura mejeji kini sababu nuzuli ayu anas en to ba fe jadala en to ba fe na ko saru oro yi o gbodo kokko se kini o gbodo so sababu nuzuli in to fa ti nas ati falak in to fi so kale kini sababu nuzuli won ti o ba si asasi ti o ba si ta nabi fi wa iso nibi gbogbo n tolorun fi buru tolorun fi ni ko fi wa iso ninu suratul falak ati suratul nas yen mo n beere lọwọ ibeere leleyi eyiyan in te gbọdọ se kini in ti mo fẹ ki e sise le lori e de gbọdọ sọrọ le lori ki n le ba mọ kini because pe te ba ni afa kan so pe kan fi bismillah dipo ofo now gbogbo yin le bota e soro lori e kaluku soro won nani kan fi bismillah dipo ofo kan fi bismillah dipo ofo won ni jalabi wa nu islam won ni kan ma se jalabi o won tun lo ni jalabi lana bi o eyin te soru eleyi e da si eleyi ti mo so yi e gbodo da si eleyi in kuntum min as-sadiqin to ba ja si pe looto a ba paro funra wa o a ba se kini ta ba paro funra wa o te ba wa fe duro ni bi dogba o afi ke se kini afi ke soro lori oro ti mo mu wa emi ti mu hadith anabi wa maha anabi wa nibi ti won fi sasa anabi sheik mara ne le a de so ninu video yi wi pe teyan o ba ti ni network lara teyan o ba ti ni network asasi oniran ogun oniran mi o so pe ogun e bo da o eyin eyan gbogbo gba ni mo ma n pariwo lori platform fun wa o e bo o da o teyan ba pa nkan mi po mo lohun oba
ko da o sugbon islam la ilana fun wa ti a fin se kini ta a fin se wo san kini nje mo lo ba afa afa to fe lo ba ni ko mo ru afa to fe lo ba ko si nkan to nje ma lo ba afa o lo je ki tun ma se kini o ni mo tun so fun wa yi ko si nkan to nje ma lo ba afa afa to ba fe lo ba e wo ti baba sheik abdul rashid adeumi agbaro mi afizo allah wa rahahu ngba ti baba nsoro e wo bi baba tun se release gbugbu awon kan ti ta wa nlo ta fi nse kini ta fi nse wosan fun yan e wo bi baba se daruko e igba ti mo tun yete mi ti e ko gbo record e mo ni a baba e ti release kini yi ju baba ni a bo se da na niyan e ko se n ta fe fi pamo nbe baba daruko bi an daruko ajiwatu won daruko kamwatu won daruko sunesu won daruko habatu sauda won daruko kababa won daruko miski ah subhanaka allahumma e jo ninu gbugbu awon ti mo kakale yi ori okada ori se beda nu gbogbo nti mo kakale yi ori okada ori se beda nbe igba temi wa ri video yen mo wa wo pe ah network ke sheik marani ele a so pe teyan o ba ni network lara ogun oniran ebi de ma hadithu rasul al kathira to po gan sef to po repete to po repete ti mo mo to ja si pe won fi se kini won fi sasa nabi gan ni pe o ya ki nkan bayi ko se mumu to wa mu yen riran ti nkan yen ran yen definitely ta ba fe tumo oro yen sin yen o mi ni pe anabi ni network lara ko ni yen ejo mo fe ki awon ti won gbe oro awa ta nda si oro oju malu mefa awa ta nda si won ni kan loju malu mefa awa ta n da si oro ni kan sin gbere arobi awa ta n da si oro ewo tun ni ti baba wa iso yi ton ni kan fi bismillah dipo ofo gbo awa ta n da si ru eleyi na mo fe wo nkan ta ma so lori oro ti mo so yi mo fe ka se kini mo ma reti ijaba mo ma reti reply lori oro yi tori pe ta ba fe se dede ninu islam ta ba gbo ti afa kan ba so bayi a gbodo ma discriminate ka wa wo pe eni la gbodo soro si ti e eni la gbodo soro si ti e rara o a gbodo so to tun ba soro ka soro le lori ti o si ba soro ka se kini ka soro le lori e ma je ka ma po ti ile kin abi ka wa ri pe afa to soro yi e ma je ka da si iyan o need pe yan bu ko need pe yan bu ebu ko need pe yan bu ebu teyan ba ri ta gba afa ba soro o lona te ewo slope ti mo fi gbe oro yi wa ewo slope ti mo fi gbe oro yi wa nsin eyan le se o le to afa lo afa daada o ti nkan ba nse e ninu islam eyan le to afa daada lo pe nkan ba yin se mi jalabi wa ninu islam confirm jalabi se kini jalabi wa ninu islam confirm ti o ruju patapata awon ti won ba dan tun je jalabi ton ba nda po ti won ti e bobo nu e awon yen la wa na o ni se kini la wa na o ni welcome ti nkan ba nse wa e je ka bota e ma ja bora wa pa ti nkan ba se kini ti nkan ba nse wa aksari awon muslimi lo ti ku o ninu muslimi latari pe ko si wosan ko si kini kan iwosan se kini o wa ninu islam o lo je ke mi wa tori e lo ye kin wa lo gbe hadith yen wa pe emi wa fe mo o pe sanabi se kini sanabi ni network lara ti won fi sasi kari ola nab muhammad to de fi mu wo to ba le ko mu o je fun ni ti o diju ko mo se so fun in yo de fun e wo fonu ni te ba wa ni steronia to ba call du fonu yi kini o se You're down. Tell to be down. Network war. Network is in it. Open it around. They have moved phone lobby to see network. Came up before level, right? Can you say? Sorry. Talk. Mo fe ka se kini. Mo fe ke ba mi soro laarin oro yen o. Mo fe ke ba mi soro laarin oro yen afa wa esa oke. Mo fe ke ba mi soro laarin oro yi o. Afa wa jami o follow nso mo fe ke so lori oro ti Sheik Imran ele ati won so nipa network yi te wa inu tira tin ba ti le ri o se se ko ja si poju temi ni o to tira to
nfẹ kẹ asara mi lọ síbẹ afa wa ọpẹ yẹ mímu tọ hiru ẹ sọrọ lé lórí ẹ bá ẹ sọrọ ẹ ṣe fídíò lé lórí kí n rí ẹ àìbí tí inú tíra tí ma bá ti lè lọ wú ọrọ ṣẹlí pé ìgbà tẹmí sọ pé àṣàṣì wà confam mo mú àyà wá mo ní tẹbá lọ wọnú suratul bakora àyà 102 mo dẹ ka àyà kurani yẹn fún wa ṣàwọn pẹ́ńtó bá sọ pé nǹkan kan wà labuda o gbọdọ ṣe ìkọrọjù ẹ káwọn èèyàn ṣe kíni o dẹ gbọdọ àṣàrà àwọn èèyàn lọ síbi tí nǹkan yẹn wà tẹbá lọ wọnú ẹ ibi tẹmí ti rí wípé àṣàṣì wà o nìyẹn o mo wá fẹ́ rí ibi tí mo ti máa rí wípé téèyàn bá ní nẹ́tíwọ́ọ̀kì lára o lògùn máa ṣe kíni lògùn àràn àbí làṣàṣì àràn tí o bá ti ní nẹ́tíwọ́ọ̀kì eléyìí tí bàbá dẹ̀ ń sọ yìí tí bàbá wa ń sọ yìí tí sheik imran ẹlẹ́yà ń sọ pé àwọn gbogbo ọ̀rọ̀ táwọn ń sọ yìí ṣé kò yẹ kán ti ṣàṣà wọn ni ṣùgbọ́n ti ṣàtọ́ ní àwọn kan àwọn àáfàá kan wọ́n kó jọ wọ́n ṣàṣà wọn ìyẹn lè má mú yìn tọ́ba ó lè má mú yìn bàbá sheik abdulmajid rahimahullahu rahmatan wasa ọlọ́run kó bá ṣe rọrùn kó bá falkiyama kó bá gbà bọ́ wọn lálkiyama gbogbo gbìyànjú tí bàbá ti ṣe ń kọ́ gbogbo kúlà máa kọ̀dún náírà lè lárí bí àtúfà allah ibo ni gbogbo ọlọ́run fẹ́ fi gbogbo yẹn sí tẹ́bá ni wọ́n sàá tí ò bá mú yín gbogbo ọlọ́run fẹ́ fi gbogbo yẹn sí gbogbo wa mẹ́kìrà sẹ́yìn wà láyé hekul mẹ́kìrà sẹ́yìn wí lábí ahali yìí tí bàbá ti kó jọ ibo ọlọ́run fẹ́ fi gbogbo ẹ̀ sí ọlọ́run yìí jẹ́yàn gbé iná láha láyù dé wájú àlè mọ̀sínìn ibo ọlọ́run fẹ́ fi gbogbo yẹn sí so tó bá já pé ìyẹn tẹ bá fi yẹn ṣe ó já pé wọ́n kó jọ wọ́n ṣàṣì yín kò ṣiṣẹ́ masha allah ìyẹn àgbo ìyẹn ò rújú wọ́n lè ṣe ọlọ́run lè wo yẹn kó nǹkan kan gbogbo àwọn rọ́bà náà ní àsìkántù mínzùrí àti ìwádìí ghairi zizarin inda baitikal muharram rọ̀bánà lè yóò kí mo sọ̀lá àtàfẹ́jì àfihídà tá mìíràn náà sí táwí ilé yìí wàrúzú kò wọ́n mìíràn samara ti làálàhùn yẹn ṣùkúrú gbogbo orú yẹn tí bàbá ti ṣe kalẹ̀ ń kọ́ kẹni tí bàbá ti ẹ̀ wá fa nǹkan kan kó wá lọ wo pé ṣèbí sheik náà ti sọ pé àwọn kan kó jọ wọ́n ṣe nǹkan kan àlàyé ò ń lọ àlàyé ń lọ o ó ń lọ nìyẹn kéèyàn kan wá bọ́ta kóun náà wá fẹ́ ṣàfarawé pé sheik náà ti sọ pé rú nǹkan báyìí ẹ̀yin èèyàn mi gbọ́dọ̀ nínú islam àwọn nǹkan kan wà tó wà nínú islam tá a gbọ́dọ̀ kó yẹn tó yẹ pé a gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mú nínú ẹ̀ òun ni ká ṣe kí ni nínú ẹ̀ ni ká ní ìgbìyànjú wà èèyàn ó múra sí ọ̀rọ̀ ara ẹ̀ ni ṣùgbọ́n má ṣe bọ ní tí islam kọ nìyẹn islam kọ ká ṣe bọ ọlọ́run tó dá wa ó kọ ká ṣe bọ ọlọ́run kọ ká ṣe kí ni ọlọ́run kọ ọ̀rọ̀ ẹ bọ ṣùgbọ́n kéèyàn kan wá kéèyàn bọ́ ta pé àṣàṣì o kò sí o ogun o kò sí o ó wà àyà kùránì tèmi dẹ ká èmi kà á síta mo rí tí n bá wá lè rínú tíra pé téèyàn ò bá ti ní nẹ́tíwọ́ọ̀kì lára o àṣàṣì ò níran làkàna ahsan òun ló jẹ́ kí n máa pe àkíyèsí àwọn tí wọ́n jẹ́ ọmọ ìyá wa wípé mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí nǹkan tí mo sọ yìí mo fẹ́ rí pé kí ni o mo fẹ́ rí pé ẹ sọ̀rọ̀ lórí ẹ̀ àwa tá à ń dọ́ sọ́rọ̀ ojú màálùú mẹ́rìndínlógún àwa tá à ń dá sí wọ́n fi bísímìlá ìdípò ọ̀fọ̀ àwa tá à ń dá sí wọ́n sí gbẹ́rẹ́ arọ́bí gbogbo ẹ̀ tá à ń dá sí yìí a gbọ́dọ̀ dá sí ẹ má jẹ́ kó jẹ́ sí pé àwọn àáfàá kan la máa ma dìde lé lórí ẹ má jẹ́ kó jẹ́ pé kí ni ẹ má jẹ́ kó jẹ́ pé àwọn àáfàá kan tó bá sọ̀rọ̀ tá a bá rí i pé nǹkan kan báyìí ó kù díẹ̀ káàtó ẹ lè kọ́ọ̀tì ẹ̀kẹ́ gbé síta ó kàn máa ní àwọn àṣàlíb téèyàn á gbà láti fi kíni láti fi kọ̀rẹ́ẹ̀tì ọ̀rọ̀ yẹn pé nǹkan tèmi rí leléyìí o nǹkan tèmi rí kà leléyìí o nǹkan tíwọ náà rí kà leléyìí o a wà máa wá ṣe ìtìzọ́ọ̀rù intẹni tó ní ọ̀rọ̀ gangan a máa wá ṣe ìtìzọ́ọ̀rù intẹni yẹn ò padà wá sọ kò sẹ́ni téèyàn lè gbé ọ̀rọ̀ ẹ̀ nínú àgbà àfà láyé bí mo kó wá gbé wá bí mo ṣe present ẹ̀ yìí kò wá ní óyá báwo ló ṣe máa sọrú ẹ kò ṣe kò ní bínú torí pé kí ni kò sọgbọ́n nazara tó ń fi rí tiẹ̀ omi bákan ni bẹ́ẹ̀ náà ni ntẹ́lómi náà fi ṣe kí ni ntẹ́lómi náà fi rí tiẹ̀ ẹ wo báwọn ṣe gbé ọ̀rọ̀ yẹn lẹ́sìn èmi dẹ̀ ra àdìsí ànábì tí wọ́n ṣàṣà ànábì o tó bẹ́ẹ̀ tẹ bá máa wá sọ pé àdìsí tí mo kà yóò bá wá wà ọ̀tẹ́ntìkì àbẹ́ máa wá sọ pé mo lọ kọ́ jáde nínú ibìkan ni anna antezir mo ń ṣe ntìzọ́ọ̀
mo se kini mo se intizar sugba emiri awon ahadithun kathira to se kini to po to se kini to po e ma je ka gbe awon nkan mi awon nkan to je si pe o wa nu islam to je pe o kan ni ba se gbodo se kini o kan ni ba se gbodo se ni ona ta ba ma gba se yen ni ke je ka la fun awon eyan ka ma ba se awon eyan lona because oro ti se kimara ni ele aso imo mo pe to ba ja si pe afa o ni sufi kan lo ba so mo mo pe ma duro le oro yen lori mo mo pe e ma se kini e ma duro le oro yen lori pe bo lo ti ri tori e lo ye ke mi na wa wo ke okay e je ke mi na challenge se se kimara lori oro yen abi eyin te sa le ngbe eni to soju malu eyin te le ngbe eni to so won fi fati adipo ofo eyin te le ngbe eni to ni kan fi gbere arobi te le nso sita okay eye kemi na gbe iyi ti sheki muran ele na so wa ani antazuru minkum al ijaba ebi na ma se kini emi na ma ri ti nti o ba je isi oro yi a wa sese wa mo a wa sese mo bi ta nlo tori pe baba so pe won ni kan se won ni en to ba ti ni network lara ogun ni ran mo wa nbere pe sanabi ni network lara lo je ki asasi ti won se kini ti won sasa nabi lo je ko ran mo fe mo laarin yen mo fe se kini mo fe mo ni aarin yen insha Allah nkan ta ma pele lori lale yi mo ma tete si phone le fun awon eyan wa nkan ta ma pele lori lale yi o ni oro yi nje ka conclude se ka gba pe anabi ni network lara ma si phone le fun wa laipe o nje ka gba pa anabi ni network lara niyan ta ba ni ka wo video ti baba wa sheik imran ele a ti won so yi se ka gba pe anabi ni network lara ni faman yuridu at-ta'liqa aw at-ta'kiba al jawaz maftuh insha Allah ama si ausa aftahu ma si phone le fun wa a wa se kini awa na ma dasi ṣugbọn qabla zalika ayyuhal mustami'un ki ya to lo sinu ibe yen eyin eyan wa mo so fun wa nipa didasi eto eto yi pelu ogun Olorun mo ki baba wa Yusuf Salahuddin ati eru Olorun kan ati Mr. Gabriel ti won se kini ti won fun wa ni iranlowo lori eto yi e ri pe gbogbo awon kan ti a nlo yi o se kini o n consume owo pupo ni mo se wa wo pe pelu ogo Olorun a gbodo ma se kini a gbodo ma ti si gbogbo awa ti a je ololufe eto yi e ri pe mo ma n saba daruko pe awon ijo ansoruluwara Olorun ko ba se daada fun won awon ni won se kini won se pupo lori eto yi pupo ṣugbọn in ta ba pe ni ise Olorun eyin eyan mi a gbodo ma se kini gbogbo wa na la gbodo se kini la gbodo da si iyen lo ni ma ni ti ori ti kini kan ba se kini kan ohun lo ma mu ori ya ohun lo ma je ka wa na mo wi pe yes for now I need the laptop ta go system wa times o ma so on shutdown so I fe ka ni alternative system kan I need the laptop insha Allah tumo de mo pe iya wa kan won pe mi lati London alaja wa kan pe mi alaja barakatu balo bo je jaspa wa na awa na ni alaja kan di odo wa to je barakatu balo Olorun ko ba mi se dada fun won pe mi lati America won ni afa oni Qurani e ma bere dasi to Olorun lodo awon eyan o ise kan ma bere suke te ma so pe kini awon ta won wa nita awon ta won wa lawe te ba ti bere dada awon a ro pe boya ko e need anything ni mo se wa ni o da o ko si mo o ti e o ye ki awon na ni kin daruko awon lo je kin poruko won o to ra won kan awon eyan ma mo won dada on lo je kin awon na ni daruko awon so awon na de ti volunteer e jo gbugbo ati a ba fe ti a n gbo eto yi lale yi account number wa ohun na n se kini ohun ni awon ohun la n wo yen gbugbo ti Olorun ba se fun wa e ma je ki a wo eto yi ni ran be n ba pe awon asori wa ra pe o ya a fe a need nkan bayi on a se o ṣugbọn awa na ta wa na se kini ta wa na n wo mo fe ka wa na se kini ka da si akoko igbiyanju te ti kokko se ni pe a keje to ra data pe a o ya je ki n wo program yi e ti kokko gbiyanju laarin yen na ṣugbọn tohun ti bẹẹ na a tun gbọdọ se kini a tun gbọdọ tun da si pẹlu ohun t'Olorun ba se fun wa Olorun dakun ko jọ gbogbo awa ti a ti da seto yi paapaa julọ awọn tan tun da si lana Olorun ba mi se daada fẹnu kọkan wa awọn tan ti da si tẹlẹ iṣẹ Olorun lele afi ka ma se kini afi ka ma ka tubọ ma se kini ka tubọ ma ran ara wa lọwọ
lori e olorun dakun ko gba fun wa pelu ogo olorun gbogbo nti olorun ba se fun kaluku wa lale yi mama expect nti kaluku na ba fe se ma wa si phone nle ka pe wole lori lori oro ti a so lale yi akoko nbe ninu ti kini to consume julaye oni data e ri pe be se nwo lori bo se wa nbi nsin te ba tun ma ta ba se tansin the next 1 hour e tun ti ba lori lori YouTube so gbogbo ru awon nkan bayi na o n consume kolon ko se dada fun enikokan wa la haula wala quwwata illa billahi al aliyyil azim niyati aya kin tan phone le tori awon ti won ba fe pe wole mumbo Salaamu alaikum wa rahmatullah. Wa alaikum salaam. Eja Yusuf Lenton sir. Naam. Ya. Kansolero. Naam. Egbesi talale. Naam. Ya. Iye alako kono olenke upekin to ba program ye. Okay sir. But nibi te so pe won ti sasia no bi. Naam. Te so pe wa ninu abi disin. Naam. Ma fe ko ya pe e ma tun ke so ba wa tun so again. Be bo se sasia no bi ni kan to de fi sasi because e ta wa ti mi ti gbori. Naam. O gbo won ti fun an obi ni poison ri. But ko se pe poison si se. Se to le oto loro poison o. Oto loro apa ewure tan fun anabi o poison tun niyan o ati gbo yen ri tele naam so iyen but pe won sa iyen then got more than what to start pe ton ni enikan o nta o nta won koko kan ton ni kan bi ma ke o lawo ke o kan ton ni ko ma ke okay e ko ma but e to ma no bi yen ba ke tutu yen so fun wa se gbo ngba yen abi ono mo yan ke mi ti join bank. Okay, ma se help yen, mashallah. Ma ka nsin te ba ti drop. E le to ma job be na ni pe because aman book leno awon to je awon afa na pe eni ti o ba tin nigbagbo ninu nkan. Okay. Nkan yen kon ba sa se ko le se. Eni ti o ba tin nigbagbo ninu nkan. Pe ti o ba nigbagbo ninu e to ba ti mu nkan kan mo Olorun pe o mu o yen o mu nkan kan mo Olorun. Naam. Pe so on va faire ça, on le mouille. C'est un peu au Nigabo. Non, il y a des billets. Ok, on va dire que tu fais un peu de billets. Non, il y a des billets. Africa, especially Nigeria, la bi Africa en particular, en général. Non, on va voir. Because our tower, ni bitté, ni loin, on y va. Ah, bon, il y a des gens qui ont fait ça, c'est ibo ninu gbo ti an ninu gbo bayi lo ti wa bi na bi ti wo ibi ta wa ti o yato ise ida ise kalu ise ilu kalu ku oto ise ilu kalu ku oto iye ni o kin ya wa ngba mi ta wa bi pe o ma so pe iwin ibu mo ta lori nkan e gan ri o bi bayi awa ta kon je pe a ma nlo ti bi to pe igbo wa everything wa o ma lo camp o ma lo se gbugbe iye o ever ri awon nkan bo aburu bayen ri tawon gi orisirisi ti wa bi iyo de gbo pa je kan rin ka ti lo ra beye kan je yan bi bayi wo to wa je pe ni Africa wa tabi Nigeria lati ma ni gbo nkan bayen so iye no e ba wa amọ nkan to e pe ala fi ti bi oriri no agbogbo to ma so na ni awon kini yi seri baba wa awon kini yi o wa kaakiri o e ma je n paro fun yin o emi gbe misra da
igba ta ko debe bawa na se ma nso ni ma ni ah eh ko eh ko sa je eh ko si kini kan baba wa e ma je ntan yin gbogbo awon tan gbe awon tan ba wa ni Egypt won ma ma gbo mi lowo lowo bayi awon Egyptian won ma gbe ti bayi ti ti tan de ngbe dani yen won de fin wo a lot of things omo to ba ba won sise Nigeria to ba sise ninu ile won won ma ma so nipa gbogbo boy life e se ri fun ni Nigeria won de ma ma so fun e beere lowo awon to ba gbe Egypt tan ba nse san tan nse sagala e beere lowo won dada won ma so fun yin life and direct by baba na se ma ro ngba yen pe ah ko se n to jo iro ni Nigeria nikan ni kini kan wa so kaluku na lo ni ona gba ti won gba tan gba se nkan loya laburu kaluku na lo ni ona awa kan le ma mo di utu pe foreigner la je ni nilu won sugbon ilu ti wa awa ma se kini ohun la ma mo bi ani yen se je ni yen sugbon lori hadith yen te ba ti drop ma ka ma tun hadith yen tu okay iyen o je ba yen naam then ito tun tele eni kan bere question kan okay o je nkan to nbo awa ta nbo program yin na naam ati program wa fa said na okay te bere nbe eni pe keba wa so lori e se looto ni solatili party loju irun lo ah ko ti e ni di pe kin se so be yin so yen na ni ko si solatili party oju irun lo ko fe ju irun lo ko ti e fe ju kini ko ti e fe sunmo papa ko sunmo rara papa o ti ah ko discute ko sin to jo solatili party ati irun ta nki fo olohun abi be ah baba wa o jo ko e wo ona jina sira won satan o jina sira won wo nkan to just keep be question ni pe ni pata wa wa ke no o la ti jo pe bi mo fa si ro lo ni naam e ti e na won si ko kin ke un to la fa ni bo nkan to ma se na ni pe sara o gbe run ah afa o re e ma binu mi mo be ni ye je si yin o ah ko si asalatu to gbe irun ehe bo awon yan de awon to ja fa kan na ti sorry lori program won pe because won pe mo gba ngbo lori program won apata ni so to na won kan so pe ninu tira boya ti jani abi no pe o so pe asalati oju even ke yan ka Quran lai mo ye si let not si tabi nkan kan lo so gbogbo nkan yen e da kan ba wa mo pe o ye mi nkan tawon na se ri te ba to ba ye pe gbo yen nibi kan baba wa se ri to ba ye pe gbo oro yen nibi kan to ba ye pe gbo nbi kan I'm very sure pe ni to so le so be mo okay mo wa very sure pe afa to so na ko le so be mo o se se ko ja si pe e mo pe oro mi wa to ja si pe igba teyan ah elomi boya time telomi ozu lowo pe ah emi na gba ehn so iru awon oro yen eni yen gan o le so mo so agbodo gbe agbodo da ken bi oro yen ke se pe ka tun wa lo ma gbe awon oro yen wa ka ma repeat e bi pe je ta le niyan se so seri nkan te bi ko ri la ni oro eyin ati awon afata bi pe ikan kan na gbogbo wa jojo nja mashallah but ona to kan lu ko nja to fi nja ohun lo yato mashallah o ko fe so die kekere lori iwosan okay seri iwosan iwosan wa beni as long as ti o ba ti gba pa nkan kan pa po mo olohun olohun oba beni o eni to ro ni awon eyan pa ni Nigeria yen oko lo ni kolomba wa fori ki won ko ba amen iye wo eni yen won le we won le gbo won fi n toju awon eyan beni elomi ti ro mo bi ko jo lo won lati be o de je ni se pe won tun gbe fi aye elomi se so nkan ba yen emi ro pe islam lo di si lati je pe keyan toju as long as keyan o ba ti pa nkan kan to ba ti mu ebo pelu olohun so iwosan wa oyinbo ta awon oyinbo na awon na gbogbo ta n lo paracetamol gbogbo ta ma n lo bẹẹni se ba awon kankan na ebi ehn awon component kan na se a n lopo fun wa ta n da sinu bóyá wa gbọdọ ma gbe igbagbọ e si pe a bóyá kéèyàn tún lọ mú nkankan kù pé a tó ba ti se kini tó ba ti se kò sí nkankan tó fẹ ṣe si wàhálà ò lè yá láéláé tó ba ti lo èèyàn máa gbé ìgbàgbọ́ ní ọlọ́run náà ni pé ọlọ́run ló máa jẹ́ kí everything ṣe bọ́ àwọn nǹkan yẹn bẹ́ẹ̀ni bàbá wa èèyàn lè lò gẹ́gẹ́ bí ìmọ̀ táwa tọ́lọ́run fi yé àwa nípa kéèyàn lo nǹkan èèyàn lè lo àwọn àgbo ẹnìkan tó bá ti jẹ́ pé kò ní nǹkan ọ̀dọ̀ sínú tí ò lẹ́lẹ́bẹ̀ẹ́nu tí ò lọ sínú
Amen inshallah mo ma display this yen loju screen ni sin ma de tun ka gege be se so okay inshallah jazakallahu khairan to o new this ti mo nka fun wa o ti epo te ba lo wonu sunanu nasari wa nbe ninu bukhari o wa nbe sugbon e sa je kin display o ni mo fe ki engineer ejo ba mi eba mi zoom tira isita kawo yan ri bo je ya si pe mo nbo o ejo o mo fe try that okay to aha o la ri yen eba mi zoom e pada seyin kin wa tun ka tori o sese ko ja si pe eni eni awon won lawon need ka tun ka fun awon oni agba wa latodo zaid omo arkom on lo gba oro yin wa kolon ko ba yonu si oni sahara nabiyya rajulun min al yahudi okunrin kan ninu yahudi o se kini o sasa na muhammad fashtaka lizalika ayyaman eudon baba wa fashtaka lizalika ayyaman asasi tan wa asasi o to o la o gba lawon ojo bi melo to fi njerora pe ah nkan bayi se mi nkan bayi se kini nkan bayi se mi fa ata u jibril alayhi salam ni jibril ba wa lo ba ba nabi lo ba so fun nabi pe inna rajula min al yahudi saharaka ikan ninu awon okunrin yahudi kan o nlo sa asasi isi o akoda laka ukudan fi biiri kaza wa kaza oni o ta koko dide kan o ta koko e fun o si lo gbe si bi o lo bo mo bi kan ga kan fa arsala rasulullah sallallahu alayhi wasallam ni anabi bana ali oni anabi ran pelawon kan fast kharajuha na ba se kini na ba lo mu nkan yiwa faji abi ayilehi ngba tan mo dodo anabi o fahallalaha la nabi ba se kini lo ba tu lo fi adua o poruko olohun o si fi tu faqama rasulullah sallallahu alaihi wasallam la nabi ba se kini la nabi ba dide bo se adua yi si kini to tutan ka anama nushito min ikolin gege bi gba to ti are na tare dide bi eni ti nkan ti tare ti se kini to ti kako lati bi igba kan seyin oni fama zakara zalika li zalika al yahudi koda nabi otori e se kini ko tori e so fun yahudi wi pe ah mo gbo ko se kini mo gbo ko sa iru nkan bayi si mi ni mo fi wa nbiri wi pe nje anabi tasasi mu yo nje network se kini nje network wa ni ara nabi oni bere ti a nbiri lowo to fonu wa ni sisile fun awa ta ba se kini fun awa ti abafe ta ba fe pe wole ta ba fe da si eto na ka de ma gbagbe iranlowo fun eto yi insha Allah gbogbo awa ti olodun ba kadara pe aba pe wole baba ti won soro lekan nipa asalatu yen mo tun fasiko yi mo tun fi nso fun wa o ko sin to je pe asalatu kan wa to ju kini to ju iran tanki lo o ko si kini Naam, salaam alaykum wa rahmatullah. Wa alaykum wa rahmatullah wa barakatuh. Wa alaykum assalam wa rahmatullah. Allah wa barakatuh ajani. Amin insha Allah. Alaykum ajani ni mo ajani je. Amin. Seri yo to ara tuti yo online. Ma sha Allah. Ya wa re je leko to je ni ke. Yo mo ti yo online to e ki gugu ayi gbo sin. Hmm, Allah akbar. Bi e ba nse bo kan. The Bluetooth device connected to the successfully. Eh to mo pa science ni chloroquine ta nlo yen. Na. Ewe ni won gun po. Ewe ni won gun po fun chloroquine ta nlo. Be ni ka yan ko tun wrong. Ewe ni won ate gbo ni won fi si ta nlo. Awon ti won gbe bo awon ti won pa yan la na tun la le mu ke orun binu si won. Amen. Yeah, uda. Masha'Allah. Mo like it. Yeah, uda. Ibinu Olorun wa lori won laye, Beni baba wa. Beni. Sugbon jejeje mu mi tin gbe wuro mefirin, ke wa so fun mi pe wona. Ah. Eni o ni la kai. Aba lai, iyen o ni lai fi, ko ni lai fi nu. Eni o ni la kai. So, awon eyan ta fin je ru seyin yi tin yato, nitori awon won fi aileko je. Anabi na ni sogun afi baba fe pepe ka pepe pelu ikina Olorun na so mo yi so to azana
àwọn èèyàn gbọ́ yín lẹ́yìn sí inú àwọn èèyàn dùn mo pe èèyàn kírísítẹ́nì mẹ́rin pé kó wo ètò yìí kó wá wò sí àwọn tí wọ́n ń hàlákà àwọn èèyàn tí wọ́n ń pèpè tí wọ́n ti bẹ́ẹ̀ tó ti mú kó dùn. Àwọn èèyàn wọ́n á rí wọ́n á kẹ́kọ̀ọ́ lára àwọn nǹkan tẹ́ ń ṣe. Àwọn nǹkan tá a wá ń rí wo íńtánẹ́ẹ̀tì a tún ń ṣe wá sí àwọn èèyàn mọ́ta wá sí pé ẹ mọ́ wo àwọn wá sí kan wà tẹ bá wò ẹ ní problem lọ́jọ́ iwájú torí ó dà láàkà yín rù. Àwọn nǹkan wá wà tẹ bá wò ẹ jẹ́ ro mo dẹ̀ fáwọn èèyàn tẹ́ fi sọ̀rọ̀. Sáàmẹ́rì bá condem gbogbo àwọn Umar Ali Abubakar àwọn wo ni wà á ṣẹ̀ṣẹ̀ lẹ́yìn Anabi Muhammad. A ti rí kàn á rí bá àwọn mẹ́rin ṣe mistake ìṣẹ̀lẹ̀ ànábì ń correct wọn. Maṣá Allah bàbá. So Ọlọ́run ọba kò ní yí padà sáìdá. Amen. Ọlọ́dà náà bá sì lè ṣe á ṣe Imam Abdul Wahab Amúra Ọlọ́run tó yìn ló ń sọ̀rọ̀ látẹ̀pẹ̀. Allahu akbar. Ọlọ́run bá ṣe dáadáa fún yín bàbá. Ó ti jẹ́ ìyá Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Jazakumullahu khairan. Wọ́n láwọn ti sẹ́ndì 20,000 naira. Mo ń bọ̀ mo fẹ́ try láti wo láti yẹn bóyá ó ti wọlé. Tó bá ti wọlé pẹ̀lú ògbó ọlọ́run máa sọ fún wa lórí ètò. Bàbá wa Tọ́yìrà Adéwálé tí wọ́n láwọn sẹ́ndì 20,000 fún wa. Salaamu alaykum wa rahmatulah. Salaamu alaykum wa rahmatulah. Salaamu alaykum wa rahmatulah. Wa alaykum assalam. Ẹ kalẹ̀ sá o. Ẹ kalẹ̀ ojú mi ti n. Ẹ jẹ́ bá ń gbóhùn sókè díẹ̀ bàbá wa. Ẹ kalẹ̀ ojú mi ti n. Ami ni insha Allah. Làákà ètò pọ̀. Ami. Inú mi máa ń dùn torí pé tẹ bá ti sọ̀rọ̀ ẹ̀fọn mú àyà rẹ̀ wá. Ibi tí ó ka yín lára dé gan. Ẹ tún try láti. Má tún try láti display ẹ̀ kí gbogbo ayé lè rí ni. Bẹ́ẹ̀ni n tó dáa ni torí pé wọ́n ní tó bá ní kíkiní kan rí ọjọ́ kéèyàn náà rí ọ tó bá lọ́lọ́ rí ọjọ́ kéèyàn náà rí ọ ọ̀nà máa ń pẹ̀lú ẹ̀. So ṣe wá rí Ọlọ́run ní sí wa lọ́nà. Àmì. Torí pé ẹ rí pé àwọn ẹwọ kúlà ọsùn méjèèjì ẹjọ torí kí náà fi sọ kúlà ọsùn méjèèjì kalẹ. Ìbéèrè tí mo ti síta náà nìyẹn mo ti fi béèrè yẹn lẹ fáwọn tá máa fẹ fún mi ní èsì ọrọ yìí. Jẹ káwọn èèyàn mú ẹ béèrè kéde béèrè ẹ gbà ní kọ́lọ́kọ́ máa mi béèrè lọ́wọ́ ẹjọ torí kí ni wọ́n fi sọ kúlà ọsùn méjèèjì kalẹ̀ lọ́dọ̀ àwọn alẹ́sùn ọ̀lẹ́jà máa kán ṣàlàyé fún wa. Àwọn náà ni mò ń sọ yìí àwọn náà ti gbọ́ àwọn máa rí. Àwọn òkè ṣùgbọ́n báwọn afá bá ń sọ wọ́n ní pé torí èmi rò pé ara jálàbí náà ni o tó bá ráfà kan tó tí o tẹ́ ẹ̀ máa wà ní òde táwọn atáǹsà ìtàn bá mú yẹn ó lò ní jẹ́ kán mú yẹn o. Àwọn tó ń gbé lọ́nà àwọn tó bá ń gbé lókìtì pupa wọn ó ṣàlàyé fún yín. Ó ń gbé ní sáìdì ọ̀nà ẹ̀yìn wọ́n máa ń pe àwọn ìlú kan ní ìgbóganá kankan. Àwọn tó máa ń gbé gbogbo sáìdì ọ̀rọ̀ kọjá igbó bóyá téèyàn bá ní nẹ́tíwọ̀kì ni wọ́n tó lè ṣàfihàn àwọn ọtí ẹ̀fẹ́ mọ̀ bóyá ó ní kí ló kà wọ́n pẹ̀lú pé ó ní nẹ́tíwọ̀kì àbó òtí ẹ̀ ní. Wọ́n kàn rí ẹ pé ó ṣe dáadáa gan-an mo ti lọ sí ojú ọ̀nà kótó nẹ́tẹ́ tí ọmọkùnrin ń dúró báyìí ó sì dúró ẹ̀ ó lòun tọrọ owó lọ́wọ́ ọkùnrin yìí ó lòun tọrọ owó lọ́wọ́ rẹ̀ kò fún un ní mọ́tò náà kò ní délé fò kò ní délé ni mo sọ kò ní délé fò. La ilaha illallah. Àjọ lọ ra mọ́tò gba ẹ̀wọ̀n tí ti bọ́dà wa ń gbé mọ́tò wọlé ọmọkùnrin ó wá mọ̀ gogoro. Níbi tí ó wá mọ̀ gogoro èmi wọjà làmíà ó wà ní pé àfà wà ó fún mi ní owó kí n fi ṣayé ni wọ́n ń ṣe fàyàwọ́ wọ́n ń ṣe fún mi lọ́wọ́ kí n fi ṣayé mọ́nà wọ́n ní kò fi ṣayé mi ò lówó kò fi ṣayé tó bá yẹ pé olówó tó fi jẹun. Nbá fún sanfura yẹn dàbí 40 naira wọn kò wọ̀nyẹn ní sanfura mo wá fún sanfura pé kó lọ fi jẹun. Ó wá ní ọ̀gá náà kò tí wàhálà ó ní ọ̀gá wàhálà tí mo ti sọ fún ọtí ọkùnrin náà tó ń lọ mọ́tò náà kò ní délé. Mo wá ní mọ́tò orí òní ó ní jíìpù lọkọ̀ tí mo sọ ìwà láìtàlà ọlọ́run gbọgbà tó fi wọ tá a fi kúrò ní kutọ̀nù tá a fi wọ ìlú tó ń pè ní ìgangan. Mọ́tò yẹn ti l'accident ó sì forí lugi. La ilaha illallah. Wọ́n gbé mọ́tò yẹn sínú tipa ńlá tó fi gbé wá sínú gbòòrò ni.
ti ba dan lodun lo so o kan duro ke se pe boya bi ke se bo ndaru o kan so pe moto na o na won si moto yan ba ni moto na to lo na ko ni dele ni fu ngba ti wa di ose keji ti mu pada de ilu yen mo wa wa mo ni kilo se fun to fi teru nkan ba fun pe moto na ko ma dele ah o ni oga na o se gara si ni Allah akbar kabira mo wa duro mo wa ni eru ba nba mi ipi ah ti yan ba wa lo ru e t'olorun ba fun eru eni be boya olorun fun ni boya o kan fun ni okan kan to kan jade si kokan gugu npe afara ka fa yan wa so pe ko mo kalam na siraka ko mo yo gugu cough to ba wa nbe ku ko wa ma kalam na siraka ko mo yo gugu cough yen ku nta na bi kan gba ti won le lo ti awon to si ba ko wa loru nkan ba ko wa ka turu afa ko ro ni be wa dele ko dele pelu rorun ko wa lo ba afa re pe afa ah ki le fe ki se ki le ro ko bi lokan ga te fe ki se kan wa ni ro lu eyin gboro se ni gboro se to da fun ton so lu e mo ru bi to to fun da ni okunrin na to so pe ko ni dele to ba je ko mo ru n to ta lu ndo na ni yo so yo de ko en kan ba pe pe mu 5000 wa yo gbe 20000 le tori jib to ba je nigba yen is more than 1.5 million Allah akbar kabira so ipe boya eni tan sa afa gidi ni o afa afa gidi len ti mo so afa gidi ta wa ti mo so pe ah afa lawon ele to je pa jo mo sise wole ngba amara moto lati kuto nu wole so ti wa won so yen pe beyan ba je oni eni ti ba nsebo abi eni ti ba nse ogun un logun to le mu olodum mo je ka si so ni awon na mo pe ta won so won le jade si ta kan tutun so mo o koja to le anabi awon ori nbi kankan pa na bi anabi sogun so to ti ta nto fi so to fi so kule awon si mejeji kale boya tori nkan mi wa ni eyin afa tun le salaye fun wa boyo ni nkan mi to tun fi so kale so ko lohun ko mo dawa ni la kai ru olohun si ni fun awon ti o dawa la kai ru olohun ni fun won laye inu aye wa Inshallah. Amen. Allah ni fun laye na aye wa. Ti ba ka tun se, Allah o fun alagbara ti se. Inshallah. Ki ni ti. Oda. E ma bi tubo. Oda e seun baba wa. Mo ti ri lati odo Toir Adewale, won ti send 2000 naira. Mo ti ri lati 2000 naira lati odo Toir Adewale. Eyin eyan wa mi fe ka ma wo pe se tin ba send 1000 nko, se tin ba send 2000, se ko wa kere rara o. A n fi ele a fi n da si t'Olorun ni aha idasi t'Olorun ni ka ma so pe boya iye kan lo kere abi iye kan ni kini kan mo ti ri 2000 naira lati odo Tohir Adewale mi ni mo ro pe 20 ni won type mo de ti wa won ti comment si sale won ti pada comment si isale yen to phone wa nti tan gbogbo awa ta ba se kini gbogbo awa ta ba fe da si eto lori pe nje teyan ba ni network lara teyan o ba ni nti ni network lara logun ni se kini lasasi o fi ni ran mo wa mo play video Sheikh Imran Eleha ti won fi so wi pe teyan o ba ni network lara pe ogun ni ran o emi de wa ri hadisa nabi ti won se kini bi ti won ti sasa nabi o to de se kini to ran to mo wa nreti mo fe ka won omo ya wa ki won se kini kan ba wa da si oro yi awon ti won da si eni to soro oju malu abe eni to soro ka fi bismillah dipo ofo abe ni to soro ka sin gbere arobi ti mo ri pe won da si pupo mo fe ka won na se kini mo fe ki won da si eleyi na assalamu alaikum wa rahmatullahi wa alaikum wa alaikum assalam wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh alaji wa sheikh alquran lati ahlan wa sahlan bikum olohun jari pe amen akweto loni akoto loni olohun oni damu yin amen be tin fi gugu awa mumini ati awa muslimi te fi gugu amona to wa omo kiru na te fi wa mana
Astaghfirullah baba wa. Wa yuba sale ku agbara fun yin o. Amen. Allah nabi lord Allah. Naam. O ti ta so loni oro to bu aya ni o baba. Ah, o bu aya pupo. Akoko nbe nipa atadawi ka ma se ajo and kama wo san e tin tenuma pe eba e tin tenuma pe o da pe ti soro npa e pupo gan amon tori pe won brainwash awon eyan won brainwash awon eyan so awon eyan ro pe abi ko si nkan kan ninu Islam yin to to yo wa je katatara re ka mo ni problem masha Allah katatara re ka mo ni wahala. Eyin wo adisi testa fun ayi to emi o ti ri eko ti sinu afa laye koda eni ti ma ko adisi juju ni adisi yo da o na ni Muhammad Nasiruddin Albani eba o lo da won koda o gba adisi woli dada ko ni gba kini ko ni gba kini woli o taku ti adisi gidi ni na adisi to da ni ifo yin Buhari bo ti to Muhammad Nasiruddin Albani O lala se so yi Buhari gan. O lala se e gan, o ba je gan. O tin to fe se ku be ko fe ju, ko fe ju di makan la lo man gba to o lala se e tan. So kama se tada kama wai wo san. Ayo tada. Ikato ro ro pupo ni. Masha Allah. Atadawi bi awon kan akakiri to je pe ti lu iru iru be ri tani kan be le ke pe odo wa nikan la je wa. Odo wa ni ke ah ko ma so be o a je den po mi o ni won pe ni jin te ba de le la kin okay kin won bin se rukia ton la won se rukia kin e tu ma rukia won popo so won a fi wa ni won a ni rukia to rahmania ta lo differentiate e awa na la differentiate e tori pe o ko olohun ti won ru ma so o ni ona ti kaluku ma fi wora won san o si ni ona ti kaluku ma gba se jamba fura won ton ma fi sasasi asasi tin be latai o se olohun ni sallallahu alaihi wasallam ti o ti olohun na si so si fowo si aditi le kan fun ayi aditi le kan fun ayi ti en kan ba ni o da ku gbe tira sita se bi oni so pare ti ba tasa o ko ja aya o wi laruba wa ina ni o so ti una ni o ke ko ma gbe bo wa ko una ke amaka won yen ma kan ma lo go kan won yen ma lo para won ama lo sira won lese nitori pe iwosan won ni ko si iwosan gbogbo kini kan eleyi je yo je number ka kiri iro ni oko se yi je yo je gbogbo nkan to lohun ba da anabi ni lohun ni da re kan ko ma da iwosan re si afi ta ba ti ri ohun ni kan lo depu so be ti wa yi be ti wa salaye e fun wa yi ati bere ti enikan bere lekan ipe se salatul fati oju alqurani lo oju kama kirun lo eyin mo fe ke ya be yen na ke ba wa kilo fun awon onitasawu to won ni guluwu ma debe to won ni guluwu al guluwu no ninu awon iwa ta awon ni sufi ni awon kan ti won pe ra olo sufi won ki so ni sufi to lo sufi o ni sufi gidi ko ni wi ku be masha Allah igbe salatul fati oju inu jawairul maani tala won ti ri won ra oro won bo jawairul maani lorun ni awon ti won fe taku Allahu akbar kabeer awon ti won fe taku jawairul maani kan lo katira dada won ra bo lorun ni masha Allah baba igba ta imay afa won ita won afa gin takura won ni nigba yen ibn duraydi igba to se shamakhia igba to se jamhara won taku won ni kiri sohun lo se jamhara ipe lo mi lo se jamhara ka to ri pe won lo se imam malik igba to se tira mu ata won lo nkan lo se mu ata ati igba to gba pada ri to lo ni pe mu ata ti imam malik won ni mu ata so o po be ti won ma se olorun fi gbogbo fununu royin lorun a lo jari pe ola albarika ina ni iro awon eyan kan ni won lo se tadakhulu iro sinu kini yen so awon alu sinu bawo ni se amo da ti jani eni ti nwa olohun abi se ibrahim ni azen ti nwa olohun abi se abdulkadir lo wa ni pe salatu sadiki ojurun lo abi salatu fati ojurun lo aga na uminal gulu ni asojuni won si so si won lenu ni won so sinu tira yen ni won so ru e rara
ama wa awon sufi la fake fi sha fun kitab a de lo senegal a dere ipe egbo te bayi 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 ni gugun won ni gulu koda si ko run to ba to ni to ba ogbo kan ma se lowo ni nilu won won dide won lo kirun ni masha allah ogbo awon mo won ni won se hal qurani aza na hu min al gulu ati shatahat ki o ma so lo ki shatahat mo egbe yan kenu kan re ku kan lo ru yi ku telo mi ba di audience to ba re oku po to ba gba mic mo ba wi ku ni o mo ru ori fi la kai si mo yo ko lo ti gbagbe ko gbogbo aye ni gbo be ni so salatul fatih ko du lo o ka fa ye mo si gbo eni to ba wi gulu lo ta mu e shatahat lo da mu e ki akasa to si be yen ke si ba wa so fun awon sufi bo ye ni topic kan fun awa na apa la alquran ke ki lo fun awon sufi na gbogbo awa ta se sufi ka fara bale ka de mo wo tira ka ka mo ma du lo ke la se ka ka mo ka mo ma se bi eni to ye o pe Ele ko lo pe le mi bi en tori o pe ni o de npa pe mara ko su kilo o be lo mi na tin pa pe mara pe sunil Olorun ni dan ile mo afa la alquran amin Olorun jari npe amin amin alquran lo do Olorun assalamu alaikum wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh Olorun ba mi se dada fun baba wa alajiwa Olorun re waju salati Olorun ko ba se dada fun yin lori oro ti an so lori oro salatul fati only baba wa na ti tun la wa na ti so lori e yi mo so fun wa mo ni nipa idasito olohun yi e ri pe mo tun tun so fun wa at least mo need awon eru olohun ti won ma ti won donate fun wa la le yi tori pe ati need laptop yen on lo fa ti mo fin repeat e bayen hello assalam alaikum ma alaikum assalam wa barakatuh e kale sir o e ku eto awa ni yen sir e ku hello awa ni yen sir mo ti mo fe contribute ni pe wa si shake mo la e okay e ba ka de tun wo da doju mi o because in ti won gbe eje ati so nbe ni pe en ti ba nsi ogun especially ogun ebo to nse ju o se ko je pe mo alejonu to alejonu ni ta ma tun ran ele na to tun ju e to wa lara e lo o se ki kini yo wole si lara e ta gbe eju lati so niye se kin tun video yen nkan ti mo kan ri eni suru nkan ti mo kan ri to ye ti won fi kun ni pe lati le mo je ki network yen ko wo yan lara ke ni ya ba nse askaru to den sa won adua lori sirisi o se je ma sa si ko ni le ran ibi temi nwo pe o ye kan koko gbe lo direct ko ti eye ki eh but ni na won oro won mi na won ti salaye na won ka lori sirisi ti muslimi le ma se lele to da ti o de pe ta won oju buruku kan ba fi nwo yan ko le raye ise lare yan ile da idaye la mo mo because bu wa na mo esi na bu wa na ja fun Bẹ́ẹ̀ni se ni baje mo de ri ninu oro ti le pe inu fi faramo pe awon afa to nse bo to nse kini kan because ko si ninu odo ti yin na inu de ba odo baba ti yin mo ri ninu aniyan ni be o wa yin ye ni because be se nso lo ni si yi awon afa to je pe ya be pe ka omo so ogun ebo yen awon go si inu ti won mo do won mo praise yin olohun o pa won re ni yo ko won amina ya allah amina ya allah amina ya allah so ola ma fun yi se nkan ti mo fe package si mari e seun baba wa dawo gugu e da to ba go si bi pe ohun fe ma se ohun fe ma mu ebo abo fe ma ti awon eyan wonu ebo olodum ma tu won lasiri sita ni o afa oni qurani mi o lowo ninu ebo o awa iki se ebo e wo ti mo ka fun wa lele kan nigba ti baba wa sheik abdul rashid adeumi agbaro mi nsoro gugu nti awa nlo fun iwosan lodo ti wa ko si afa to le so pe ko si in gbogbo ta ba gbo teyan kan ba so pe iwo mo ma so fun wa pe in tan pe ni wo san suna odo baba agbaro mi lo wa tori e lo je ki baba tun ka gbogbo awon nkan yen sita o ani gba ti mo tun gbo audio yen gan mo ni a baba gbogbo n ta nlo na le ti ka sita yi e ba ma ka to to bayi eyan sa ni tori pe agbijare keyan wa lo baba lan ni iro o bo se ye ka won ka sita na la won ka yen e wo pon ti baba ka won ka ba ti sauda won ka juatu won ka kamuatu won pe zafaran an pe miski o ti poju gbogbo tan pe ni wo san suna
ìyẹn o. Salamu alaykum wa rahmatullah. Wa alaykum salam wa rahmatullahi ta'ala wa barakatuh. Ẹ kaalẹ baba wa. Ẹ kaalẹ wa fún ní Quran. Ẹ kaalẹ sa o. Alhaji Najimuddin Kola láti Abuja. Masha Allah. Ẹ kaalẹ baba. Ẹ kú ọjọ́ mẹ́ta. Àwa nìyẹn sa. A ti kú ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹ̀sìn ní sa o. Ọlọ́run ọba òde abá níbi tó dá. Allahumma amin amin. Ó dà ń pé àfà lárẹsọ láti àwọn oníyàn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kí ẹn tó sọ̀rọ̀ láti tó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ok. Lẹ́rí gẹ́gẹ́ bí wọ́n ti sọ pé kẹba mú topic lórí àwọn onísúfí náà. Ó dáa púpọ̀. Masha Allah bàbá mo wà pẹ̀lú yín o. But nǹkan tí mo fẹ́ kí gbogbo ìjàmọ́ òun mọ̀ ni pé kò sí gbogbo ọjọ́ kan tí wà tẹ̀ ní láwọn ọba yìí jẹ́ kan bẹ̀. Ẹ bá bàbá bẹ́ẹ̀ ni bàbá. Bó ṣe wà nínú súfí ló wà ní àlìsúná. Àwọn tó ń bá àlìsúná jẹ́ pọ̀. Bẹ́ẹ̀ni. Ó kàn jẹ́ pé tí àbá máa fi ṣe competition pé káàkà máa tírìtì ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ẹgbẹ́ ká jọ fèsì pé reality pé àwọn ilé ń ṣàìdá kájọ bá wọn wí ni. Àmọ̀ yìí pé gbogbo bikíbi ni ọba yìí jó wà. So lórí ti àwọn onísúfí yẹn àwọn oníkọjá yìí wà náà àwọn onísúfí kò sẹ́ni tí ó mọ̀ yẹn tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni bàbá. Ẹ bá sì wò wọ́n dáadáa ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣẹlẹ́kọ̀ọ́. Àwọn káwò náà ni pé àwọn ti gbọ́wọ́ wúrìdí àwọn ti ṣe kinní àwọn ti débì kan àwọn ti so lórí àìmọ̀kanni tí wọ́n máa sọ̀rọ̀ lé lórí irú àwọn wọn ni wọ́n máa kó dọ̀tí báwọn onísúfí. Masha Allah. Bẹ́ẹ̀ni bàbá. And mo ti jẹ́ bá gbọ́ wà sí Ajimuddin Imam of Adada. Wọ́n ti tírìtì irú àwọn bẹ́ẹ̀ yẹn láìmọye ìgbà tí wọ́n sọnù wá sí. Bẹ́ẹ̀ni bàbá. So ẹlẹ́ẹ̀kejì tó jọ bẹ́ẹ̀ ni pé àwọn tó ń sọ̀rọ̀ network or no network. Ọlọ́run ọba ò ní jẹ́ wọ́n rí ṣòro. Àmì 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 àmì. Kí ni jẹ́ network? Kí ni ó ń sọ tí ń kí ni network tí wọ́n ń sọ? Gbogbo ẹni tó bá ní owó òtẹ́rù wà láyé tí ó fi tanra ló mú. Bàbá ẹ̀ ní dààmú. Àwọn abínú ẹni ìkàwé wo nẹ́tíwọ́ọ̀kì. Ọ̀rọ̀ nẹ́tíwọ́ọ̀kì leléyìí. Ọ̀rọ̀ nẹ́tíwọ́ọ̀kì kọ̀. Ọ̀rọ̀ nẹ́tíwọ́ọ̀kì kọ̀. Gbogbo ẹni tí ò bá sí inform nínú gbogbo orúsòro bá ń rí láyé. Ẹ ti parí ọ̀rọ̀ náà ẹ lọ́lọ́ mọ̀ jẹ́ àárí ṣòro. So gbogbo nẹ́tíwọ́ọ̀kì ń sọ ẹlòmíì ẹsẹ̀ rí Ọlọ́run ọba ti parí gbogbo ètò rẹ̀. Ẹlòmíì ó wà. Gbogbo kódà kó bú àjẹ́ kó bú kinní ó lè máa mú jẹ gbé. Kó wà tí ò dá ń bì kan ó lè máa mú jẹ gbé. Irú eléyìí dẹ́ máa ń sọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀. Ọ̀rọ̀ wẹ́rẹ́ fẹ́ sọ fún tí ó mọ tí wọ́n ń sọ. Àmọ́ tó yẹ pé kì í bọ́ ìgbàlagbà kì í bọ́ mété jẹ́jẹ́ rẹ̀ ní lọ tó rí ìdààmú tààrà. Kò sì so ogun kò sì ká o. Ìyọ̀ wọn máa ń sọ̀rọ̀ network yẹn ìpè ní wọn fẹ́ni tí máa ń sọ̀rọ̀ network. Ìyá kankan ti ń táìpẹ̀ sórí kinní bí tí mo ti ń rí látẹ̀kan bẹ̀ yẹn tó ń fi Ọlọ́run búra pé àwọn ò ti oògùn rí pé mò ń lo gbá báyìí tójú àwọn dẹ̀ rí mẹ́wàá. Ṣé ẹ ti rí èmi tèmi ń bá yín sọ̀rọ̀ yìí ìgbàgbọ́ tèmi tipẹ́tipẹ́ ni pé nígbà tèmi ò bá séèyàn kò sí nǹkan tí a lè ṣe sẹ́mi tó lè mú mi bẹ́ẹ̀ni ṣe máa ń sọ nìyẹn kí n dẹ̀ kírun mi kí n dìde. Nígbà àwọn ò lépa ìyẹn tá kí lè ṣe máa lépa mi. But nígbà tí Ọlọ́run bá fẹ́ fi àwọn burúkú ń ṣe àdáwò fún yẹn yóò mọ̀ wípé jẹ́jẹ́ mi mo jókòó ọ̀rọ̀ tí wọ́n kọ́. Kò sí jẹ́jẹ́ mi mo jókòó mbẹ́ àti Ọlọ́run bá dé tí ó bá gbà yàn lọ́wọ́ wọn lókù. Kí Ọlọ́run bá kó dáhùn kó máa fi sọ̀rọ̀ sọ wà. Kí wọ́n gbàgbé nípa network kí ni jẹ́ network ambo network wá owó. Ó kọjá gbogbo tí wọ́n ń sọ. Ẹgbẹ́ àwọn tí ń sọ wọn ò rí dààmú orí mi. Wọn ò rí dààmú orí mi. Ẹ̀yìnká ti sọ ẹ ti parí ọ̀rọ̀ alọ́lọ́run sí àmọ́ dààmú ẹ̀dá. Network yóò kọ́ lọ bàràbàrà. Gbogbo ẹni tí Ọlọ́run bá wá sí tí ò rí dààmú òun kó dàkún kó dúró rẹ̀ jẹ́jẹ́. Ibà ibi tí mo ń sọ̀rọ̀ lọ gangan ni ẹni tọ́lọ́run ò bá dààmú. Kó má lọ fi ọ̀rọ̀ míì lọ dá ẹni tí nǹkan ń ṣe kó má lọ fi ọ̀rọ̀ yẹn lọ àfẹ́ẹ̀tì ẹni yẹn kọ́rọ̀ yẹn má lọ jọba sí ẹ̀mí ẹni yẹn. Masha Allah. Wàláì. Lọ gangan nìyẹn.
Lọ́run ọba yóò máa kún yín lọ́wọ́. Amen insha Allah. Amen. Lọ́run ọba ni dojú àdúrà tí. Àwọn gbogbo bẹ́ẹ̀ ni ṣe tí ààrẹ yín bọ yín. Olúwo Ọlọ́run fún yín ní gbogbo ẹ̀mí. Àmì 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 bàbá wa. Amen. Ẹ ṣeun adúpẹ́. Bàbá wa láti Abuja. Naam. Láti Abuja account number wa mo fẹ́ kẹ́ bá ju tó bá dáa. Okay yes mo fẹ́ sọ yẹn náà. Ó yà pé mo pẹ̀lú ògo Ọlọ́run máa. Ẹ̀yin wà pẹ̀lú ògo Ọlọ́run. Máa fi ìkẹ́sùn account number ẹni máa ti fi si máa pè. Masha Allah baba Masha Allah. Masha Allah máa fi máa fẹ́ nìkan si. Masha Allah baba. Mo ẹyin Mùsùlùmí alájà tó pe alájà bára kan tún ti sọ fún mi pé àfa oníkùránì. Àwọn ẹ̀yìn bẹ́ẹ̀ ṣe ń bèrè ṣúgẹ́ṣúgẹ́ yìí ẹ̀ ó dé àwa tá a wà ní travel gan àníyà sí yín o tóra àrígbẹ̀yìn gan ojú yín jọ̀lọ̀ fún ara yín mo dà ọlọ́run alhamdulilayi adúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ṣùgbọ́n eléyìí a kàn fi yọ̀ síra wa ni ń bá ní ó yá o ẹ̀yin àsọ́rù wàrà o laptop tí mo dárúkọ yí o ẹ bá mi rà o pẹ̀lú ògo ọlọ́run wọ́n máa ṣe ṣùgbọ́n mo mọ̀ọ́mọ̀ willingly ni mo fi wò pé ó yá àwọn viewers ni mo fẹ́ kan ṣe kínni àwọn ni mo fẹ́ kan tẹ́rí sí àwọn mo fẹ́ kan tẹ́rí sí lè alájíwò abdulkabir ó súnmọ́ kẹ wà ń bíṣẹ́ ó yẹ kí n máa pa àwọn èèyàn fúnra mi ni mo mọ yẹn o balaji abdulkabir asafa wọn máa wà ń bíṣẹ́ n fẹ́ disturb wọn salamu alaykum wa rahmatulah. Wa alaykum salam. Ẹ lẹ́sà o. Ẹ dá sí ètò ni. Orí láì náà lẹ̀wà ń gbọ́ yín sà. Ok. Ẹni tó pè tán síwájú kẹ́ni kíláṣíkọ́là tó sọ̀rọ̀ yẹn wọ́n sọ̀rọ̀ kan nípa àwọn tó ń ba ẹ̀sìn jẹ́. Bẹ́ẹ̀ni. Pé because ìkan tí Sheikh Imran Ilaiyan try láti sọ. Náà. Ni pé káwọn èèyàn má lọ máa ṣe oògùn torí ẹni tó bá ń ṣe oògùn òun náà máa sà sí tó máa mú. Ẹ ìgbé èmi náà ń là ó. Náà. Náà mo ń gbọ́. Lóṣì ọ̀rọ̀ yẹn ìkan tí mo fẹ́ sọ lórí ẹ̀ ni pé nítorí ẹ̀yin náà afẹ́kẹ́ bá wa sọ lórí ẹ̀ pé ok. Ok. Ọ̀nà téèyàn lè gbà téèyàn lè fi ríwó sàn tẹ́pẹ́ tó bá ń sà síyàn kò ní fi ṣe yàn gẹ́gẹ́ bí nǹkan táwa mọ̀. Nípa gbogbo nǹkan bá yẹn sàn pé kí àṣàṣe lè má mú yàn. Náà. Àdúrà dánàbì fún wa wà lóríṣiríṣi. Ààrẹ pé bàbá wa mo ti play ọlá pé ẹgbẹ́ mi ti bọ́ sórí program ni bàbá wa Sheikh Abdulrasheed Adewumi ti sọ gbogbo àwọn àyà tá a lè ka gbogbo tá a máa ń kà fún rúkọ bá yẹn wọ́n ti sọ. Ǹjẹ́ Ọlọ́run ò léwọ̀ sí pé kéèyàn ṣe kéèyàn ṣàdúrà kéèyàn gbàdúrà kéèyàn fi ṣe àṣkárà. But torí àwọn tó máa máa ṣẹ́kọ̀ pé ẹ wá ká ṣe kinní kan ìgbàdí kan fún yín. Bẹ́ẹ̀ni ibi tọ́rọ kù sí. Nínú ìmọ̀ aláǹdí Sheikh Imran Ilaiyan try láti sọ nìyẹn. Pé ok a ṣe kinní kan fún yín a ti gbẹ́rẹ́ kan fún yín so that gbogbo bá sà sí yín kò ní lè mú yín. Gbogbo ìyẹn ló ti gbéyàn kọlu Ọlọ́run but tọ́kálí kéèyàn ṣàdúrà kéèyàn gbàdúrà ìyẹn Ọlọ́run ni Ọlọ́run lè fi gbé ìṣòro kúrò fún yàn. Ọlọ́run lè fi mú kọ́ta sí yàn gan kó máa ràn yàn. Then nípa káre èèyàn ò bá yá. Èèyàn lè lo oògùn ẹgbẹ́ bá ṣe sọ ẹ̀ èèyàn lè lo nǹkan tí ò ti papọ̀ mọ́ tí ò kan haram tó jẹ́ nǹkan halal. Wọ́n fi wé àtẹ̀gbò tán. But torí àwọn tó jẹ́ pé wọ́n máa gọ sábẹ́ topic ten yìí ẹ̀dàkùn ẹ̀bá wa clarify kó lè yí wọn pé kò ń ṣe pé tí àṣà tí ò fi ní mọ ẹ kò ń ṣe pé bóyá nẹ́tíwọ́ọ̀kì kò rà tó nǹkan mọ́ bí. Ẹ má wọrí mo ti gbọ́ yín bó ti ẹ̀yà sí pé mo ti sọ tẹ́lẹ̀ bọ̀ máa tún tún sọ ẹ má wọrí. Ìyẹn la ní ká tún káàdì sí ọjọ́ àwọn tó wà wá rọ̀ṣà lẹ́kùn mọ̀ fún yín. Amiin ẹ ṣeun bàbá wa. Salaamu alaykum. Wa alaykum salaam wa rahmatulahi wa barakatu. Gẹ́gẹ́ bíi tí kọ́là wa yìí tí wọ́n sọ wọlé ibi tí mo kọ́kọ́ rí fà sí lọ ni wípé nítorí pé nítorí kí n gbé fídíò Sheikh wá ni pé ibi tí wọ́n ti sọ pé téèyàn ò bá ní nẹ́tíwọ̀kì lára ní nǹkan yẹn ò ní ṣe kí ni téèyàn ò bá ní nẹ́tíwọ̀kì téèyàn ò bá ti máa ẹyin èèyàn wa kì í ṣe pé bóyá àáfà oníkura ni kò tiẹ̀ tí n bá tún mo kàn mọ́mọ́ mo kàn ó kàn wù mí tí n bá kàn rìpíìtì ẹ̀ mo kàn tún rìpíìtì ẹ̀ ni kò sẹ́ni tí ó mọ̀ pé n tó jọmọ́ ẹ bọ àwa ò mi ò ṣe kí ni àwa ò lọ́wọ́ sí o mi lọ́wọ́ sí o mo kí bàbá wa alájí wa bàbá ń bà rígà ọlọ́run bá mi ṣe dáadáa fún yín mo mọ̀ pé tó bá yẹ pé ẹ̀fẹ́ kí n dárúkọ yín mo mọ̀ pé ẹ̀ ní comment ṣùgbọ́n nǹkan tó fi mú yín comment a jẹ́ pé ẹ̀fẹ́ kí n dárúkọ yín nìyẹn ọlọ́run kó bá mi san yín ní ẹ̀sán dáadáa ọlọ́run bá mi san yín lẹ́sàn dáadáa la haula wa la quwwata illa billahi al aliyyi al azim. Gbogbo àwa tí ọlọ́run bá tí àṣàṣì bá tó bá dé bá ọlọ́run kó sọ wá ń bẹ̀ gbogbo àwọn ọ̀nà àbáyọ
ta le se o wa lai ni se bo eyin eyan ona abayo ta le se o se kini o wa ta fi ni se bo alakoko nbe o le je kin so pe okay se mo won ta kale yi international okay o ti court bo won kan ta kale yi elomi o le ka elomi o le ka ti ba so pe eh okay aya awon ma wuza teni elomi o le ka eyin kan wo pe ko ju kulu house robin falak kulu house robin na se eyin kan wo pe ko ju be lo ni elomi o mo kurisi yuka iru awon ti o le ka bayi iru awon ti o le ka yi ko si life nbe tan ba to afa ti o ni gbe won ko lu olohun oba e ri pe mo ma nla gbogbo oro ti mo ba nso lori eto yi to ba to afa ti o ni se kini ti o ni gbe e ko lu olohun ni lana ebo ti soro ba de awon oruko olohun wa teyan e wo lana nsin mo play oruko olohun mo play video baba wa Abdul Rashid Adeomi agbaru mi fun wa nipa awon nkan ta le ka ta sasi ba de awon oruko olohun teyan ma npe o wa daada awon oruko olohun se kini to le ka ki se pe ko se pe dada ni ko sese lo gbe ori kini kan ori menu mo ori gbogbo e kan ko lo gbe si ibi kan ko lo kunle sibe ko nitori pasasi de bae islam la ona le fun wa ibi ti mo n try lati lo gangan ju niyan eyin eyan wa mi so pe keyan lo ma se ebo o to ba tori pe on wa wo san to ba lo sumo di ebo wa bo lohun wa ba olohun oba lona ti o da o wa ba ni ba ti o ni tewo gan lorun pe ah emi na lo loro mi ri bayi assalamu alaikum warahmatullahi hello slow volume second phone yen hello volume yen mo ngbo ohun ra mi nsale ah o ti court o iyen ni ti a nsalaye o sugbon pe teyan ba ti ni network lara teyan ba ti ni network logo ni royan ah o le ma ni network ta sasi gidi ma de o le ma ni network lara o asasi gidi ma de ka be olohun olohun ma je ara sasi olohun ma je ara danwo olohun ma je ari musiba iyen ni eja be olohun oba elomi alagbo yi le elomi ba ti gbo pe ah won ni ti nkan kan wa se gan o mama a ma woran ni o ni awon ogugu ni network lara ti nkan yen a de fi pa ah won ma ni won so pe teyan ba ti network lara nkan a de se kini ti nkan yen ma pa hello assalam alaikum wa alaikum ah o ti call to baba wa kan so pe ah won ni network o je ka won ri bi transfer owo fun wa okay ṣùgbọ́n mo ní nọ́mbà yín lọ́wọ́ ẹ má wọ̀rí mo ní nọ́mbà yín lọ́wọ́ wọ́n ní network kò jẹ́ kí àwọn ríbi transfer sí cfcmb masha allah mo mọ̀ pé wọ́n ní tó bá ti wọlé àwọn máa ṣe kíni wọ́n láwọn máa sẹ́ndẹ̀ sí wa ó sì wà lórí owó tí mo fẹ́ gbà o àwọn tó ń pè wọlé ni ó lé ẹ̀yìn kankan tí mo fẹ́ pè fúnra mi àwọn kankan wà tí mo fẹ́ pè fúnra mi lórí program lálẹ́ yìí but àwọn tó ń pè wọlé náà sì ń dí mi lọ́wọ́ salamu alaikum warahmatullahi. wa alaikum salam warahmatullahi wabarakatu. ẹ lẹ́sà o. ẹ wá ẹ kalẹ́ o. ẹ kalẹ́ sà. ẹ kú ètò. àwa ni ẹ sà láti bolẹ̀ ti ń pè sà. láti sydney lèmi ti ń pè o mo kàn wo facebook ń sin ni mo líǹkì program yìí sọ wọ́n wà lórí bí interested nínú nǹkan tí ẹ̀ ń sọ. masha allah. ẹ ṣe ẹ kú iṣẹ́ mi ò mi mọ ẹni tó sọ̀rọ̀ tí ẹ sọ yẹn nípa pé téèyàn bá ní mẹ́tò plan. Mi wúdà kí mo kàn rí tó I think I saw something like that any kan post. Okay, all right. But mo rò pé tẹ́nìyẹn ń sọ bẹ́yìn náà ò ṣe lóòótọ́ ṣe wà nínú tẹ́ẹ̀ sọ. Bẹ́ẹ̀ náà ni òye tó wà nínú nǹkan tí ẹnìyẹn náà ń sọ. Nígbà míì wà tó jẹ́ pé èèyàn lè mọ́ láǹfààní àti sọ gbogbo ọ̀rọ̀ tán níjókòó kan ní tí mo rò pé ṣẹlẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ gan ti wà yẹn bẹ́ẹ̀ ìjókòó síbẹ̀ yẹn. ó súnmọ rẹ pé nígbà tí ẹ bá parí ètò ṣe nǹkan báyìí tó wà nígbà kí n tún sọ ẹ kí n tún sọ ọ ìyẹn náà nìyẹn kó lùbìnì adam khatọ wà káyì rolu ká ti ina àtàwàbù kó sẹni tí ó lè ṣàṣìṣe. wàláì so bá ti sọ
nti mo fi lo to wa nbe ni pe opolopo iyan tege ba se ma nam ile yoba ti bi mi e bo po ninu eru awon iyan so o rorun fun ki se ito ni ki o le ndu eni egba mu ko pe ti won so ni igba to de ko nga fun are o ti sun mesu tele ama ko tun ma si pe en ti o ba le bo le ru ko tun ma si pe I'm going to go to the house. O da le mo je laruba wa ni won fi ko ko se ki won translate it in English yen hm ikulu wala o kan ko ni q u l ko je translate it in English eh ki iyen tu da lodo temi o ni so pin te so wrong you o ye mi o ye mi ko da ju pe keyan o lo ba iyen lo hm ko sa buru nbe o mi ni so pe aburu wa ni keyan o lo ba fa to ba trust pe e da kun kini mo le ma suka ni ke o abi nkan mi ti o ba ti lebo in da ba ko yan ba lebo nu to de leri ninu ninu Quran ati Sunna ama to da ju na ni pe to eyan ba le gugu awon mo awon ta ta awon kan to ma le ba ko ni eyinbo abi Yoruba to ti ti o ba je nti wa mo kankan karara o aha so iyan tu da ku po so e ku gbiyanju to be ki so to so ma ri ni ke bo je ko to nbe nu te so pupo e be na lo to nbe ninu in teni yen na so bi ti mo pick in mi ma oro mi te so but awon e ti mo gbo ninu teyin so masha Allah atin ta fa yen stan lo so on ni ti mo da ti yen don kan mi le yin yen o so e go bi ta ba ku si olorun tun gbo wa ti olorun ran yin lowo amen insha Allah amen insha Allah le sim olorun fe ran amen insha Allah lati Australia ko le le ti pe wa ben to afẹ ateba inteba fe fun wa a wish lati gba musaada lo iran lowo lori program wa yi ejo bi a laughter program e mo gba tawo te ma se mi kan mo coincidentally mo kan okay ese wo problem ese ko ma cross le ma sha Allah to ijo Friday Saturday lago mewa la ma se program okay all right sir e de ba like page yen ke le ma follow wa so ta ba ti le wa online mo ma notify yin okay oda be olorun te rin lakun wa wa ya ko insha Allah ayin caller eyin le je e je pe awon ti mo fe pe o mo fe pe je pe Alhaji wa Shuaib ni Australia mbo London wa Assalamu alaikum wa rahmatullahi. Assalamu alaikum. To, okay, I can go to court. Assalamu alaikum wa rahmatullahi. Assalamu alaikum. Wa alaikum assalam wa rahmatullahi. Afo ni ko ani je peto akramakum olon ba se dada fun yin baba ami ase yin na to le pa oro te gura la le yin okay sir olon ni dala ka yin ru amen insha Allah tori inu mi ke dun pelu be se gbe oro yen kale masha Allah seri iru eyin be se wa yi defender lo ye ke je se lori fidi saidi lori fidi afasa edi situ ogola afasa edi ogola je striker she at the time ejeji ti combination yin ba jo wa lori feed na emi ro pe team kan le yin ro pe team kan le defeat yin o Allahu akbar Allahu akbar so de pa oro pe she en ba ni network lara ati en ba ni network lara te gbe wa na she ri te ba wo ni bi ta ti wa ni le Yoruba eyin afalan le man ko wa ipe ka se gbiyanju ko si excuse lorun o teyin ba fi ku to you don't finish o eyin gbọlọ wa imọ ke se pe ki gbo adi afa ara pe ki eyin wa imọ na ni pe
dans le fouet d'accommer un qui pour toi de musulmi ben baba amino parole ni baba dans le fou musulmi toi pas de musulmi comme un qui on a yanni because tu as pas qui toi as tout l'or et au dia Allah c'est un bon tu vois lui ni pas bien mais c'est fou du wa city c'est qui man est assez ni peut on fait tout temps rire bien oui c'est c'est pas nous qui voulons occuper les limites en huitelle au yaolé non qui comme tu sais ni faux au tu l'as donc à qui a fait au bokeuye à qui ton bokeuye quand dans les gens ni fait à faire qui est des mots qui comme faire d'argent y'a le work y'a le bon à faire ici à faire il comme y'a mi baba voilà quoi au mi il comme aussi au coup de carton et pour mes enfants ils sont vingé au à l'olé à moi nous dit nos ti gaba daru ma wa ta je alaimo kan ta mo te oyi agboro to awon afa lo ni bo eyan wa woru afa te yan to lo be yin na se yin na me bi pe awon kan pe awon lo n jalabi to je pe won ti mu nkan mi mo ti won de so n jalabi ben se gbo mi ye bo mu wa wo video shake na nkan ti won fananize bi pe ah iwo to wa je muslimi o gboro ya ole o mo so pe kini kan wa fun eh won ti so pe ko si asasi to ba le mo san wa scaru ko bai si awon kini ba gbo mu o mo pe olodun bo pe meji won de ko ala awon askaru yen bi baba wa lagba omi na se pa wa askaru yen o ti e won se suru bi si you wallahi mo tin ba ri tu yen ga ma send e si ah in ti mo fe be ni yen o bi life de mi se ri ni yen o tin ba mi n de ki se pe mi lo gbe n te yen ba se mistake ni kan wa o te ba fi le gbianju te fa video yen ko go olodun ma de ba de gbe e ma wori baba ma se video ma mu video ma send e si o so pe o de kon lawon askaru yen pe in fact ki gan ba ka se bai sinu omi ka se kuri si you ka se kuri awu kini teji so won clarify pe asasi wa tara to de nje gidi amo ki la fi le defend asasi yen iteyi ni se gbo mi ye so mo ri baba yen ni ri pe won fe tun tahwij awon eyan won fe tun se because awon eyan aya ole elomi ti o kirun se ngbo na ti o kirun o mo fati ako mo ina tena o mo keke o no mo fa ta ken awon alisu na so pe kamo sogun eh kamo ni te o gba na lo si jole yi to kirun to si kaka to do lomo yi so ki ga ba se paya se ogan eni ego o le fe bese nu tela so be mi se foju wo le mi so pe iru e yi te ba je defender ta wa sa edi si tu to je striker ah na in fact mo fẹ ni pe oro yin ni ejo e ma jo oro ti o kuna dada so ko lo bara yo ko ma da wa lamu to da awon eyan wa aya ole be ni so a de gbo lo mo si polowo pe ah en ka mo sogun ka mo si gbo e ki la fe di ba wa ju olohun quran yi to fun gbo wa e ba amọ paro ni baba baba mo ngbo yin quran tan quran yi o to fun gbo wa ki la ti mutan ninu e ki la ti katan ninu e ta to mo so pe en ka se onigbadi ka se gbadi kan ka se fupa kan ka se gbere kini kan gugu yen o si ni islam mashallah yo baba alagbo mi na se mo fun sita pe awon ta lori awon ibi ta won tin se bori tawon se le fawon kawon se le fawon so ita fe niyan ko lo bala njo ko sanu fun wa e mo ba ko lo tede ba clarify da nitori awon kan wa so pe won ni kan se oro won wa lo mu oro kekere te ra so won wa lo jaguru mi o ni a ma se ha lu ku ari se ba fo lu ku ari na ni so pe alobi kan kini ko se alobi get example fun gbogbo wa ni to se gbo mi baba alobi get example fun gbogbo wa ni pe ti gan ba wa te sele sa na bi gan o fe je ka fi record kan ka wa fi le mo lu bi se aye wa ni ise ku ba pa na bi to e ri pe ngba ti mo gbe wa na pe won sa se anabi gbogbo ta nabi na nka on la won aya awon aya shifa te yan ma fi bo ninu igbekun inu e ni ma wuza teyin inu e lo wa papa julo inu awon ita tun ti gbo inu awon ti mo tun ti baba sewa sheikh abdul rashid ti won se kini ti won salaye fun wa ah gbogbo awa ti pelu ogo olorun a ma round up program te ni 10 minutes after 12 la ma round up program le ni inshallah titi di ose ti o tun bo ko la so tun call ko kon ti abara wa so oni wi pe lori wi pe e je ka gbianju fun ra wa
ti nkan ba nse wa e ma je abura wa mole sugbon e ma je lo ni lana ebo e ma je lo ni lana ebo o gbogbo ma uza teni ta ka le yi e ba so fe lomi don kulika ki se pe a fi bu won ko ngba ti olohun o ka dara pe won le ke un ko ai moye e wo gbogbo awon mama mama yen e wo gbogbo awon baba baba yen tan le dan kankan tan mo kini ki de se pe ki se pe bi won sa fe so pe ah kile teyin no lo le ke un ababa so pe kile teyin no ka ni gbogbo ru awon be yen ko so gbon ko si lai fi nbe teyan ba to afa daada lo oni mo nla yi o teyan ba to afa daada lo ko si lai fi nbe to ba to afa ti o ni gbe e kolu olohun afa ti o ni gbe e boli e lowo ko si lai fi nbe ti nkan ba nse muslimi pe je n to afa lo ko si lai fi nbe o ko si lai fi nbe o ni mo tun so yi gbogbo muslimi e ma ja se kini e ma ja bora wa mo le o tori pe eni to ba keu o lo le so most of in telomi n so yi o eni to ba keu ni awo pe a kilo wa to Olorun dakun ko gbadura wa ko se dada fun wa ko ma doju adura ti wa gbogbo wa ti a ba fe lo umra ati hajj ni fun 2020 pelu ogo Olorun ijo Ansarul Wara Islamic Society of Nigeria labe baba wa fadilatu Sheikh Al-Hajj Abdul Rashid Adewumi Jamiu alagbaro mi Olorun ko bujari baba pe eto hajj ati umra o wa fun wa umra inu ramadan insha Allah gbogbo ati a ba fe lo umra ati maulid gbogbo ati a ba fe lo papa julo hajj ti 2020 ti a ba fe lo pelu ogo Olorun Olorun ko ma se ni ewo enikokan wa Olorun je ki awa na le lo gbogbo awon number ti a le pe si fun gbogbo awa ti Olorun ba kadara wi pe a ba fe lo awon number yen ma display awon number yen fun wa number ti a nwo loju ki ya pe gbogbo ka pa awon number to wa ni to wa loju screen ni pelu ogo Olorun a si lo alobo pelu ogo ti Olorun oba a le pe 08035948898 abi ka pe 08060591610 abi ka pe 08058623440 abi ke pa fa oni Qurani fun ara e so Olorun ko se kini Olorun ko gba ni ibada fun wa gbogbo wa ti a ba fe lo Olorun ko se ni ironu fun wa ko lo ma se maka ko lo ma se ni ewo enikokan wa je kin de oke Olorun
alo fi isorire to gbogbo ati ajo seto lale yi olohun ko gbadura enikokan wa olohun ma doju adura ti wa olohun ko gbadura wa gbogbo beere wa siwaju olohun olohun ko file wa lowo olohun ma dalu alaya gbogbo ile ti a se olohun dakun je aba nibi to lere to ba di jogbe ndal kiyama alaja adepojo oluwa to yin ka fi alawon salan fawa adam ajibade happiness crown asake oye oye wumi fawa olohun kemi daud olanre waju alajiwa ismail adewumi ala wasalan fawa tauhid idris ala wasalan alaja owo ni koko ala wasalan fawa adisa alaja wa adisa amake amake awon current lori eto yi pupo olohun ko ba se dada fun yin oluwa toyin ke adedeji olohun ko ba se dada fun yin fawa hasan taiwo muda shiru olohun ba se dada fun awon ti mo tun ri nbe asake oye wumi ala wasalan afawa laila muhammad ala wasalan afawa shitu ope yemi sodiq imam misbahuddin zinurain olon ba se dada fun yin imam abdul a abdul wahab olon to yin amura to olon ba se dada fun yin olayinka olanre waju abdul geni olon ba se dada fun wa alajuwa yusuf focus waka mufti alajuwa so yusuf salahuddin alajuwa toira adewale alaji adedeji raji babawa babambariga ahalan wasalan alaja wa asake oye wumi awon eyan po ti won wa ni ti ajo seto leyin ale yi adepojo oluwa to yin kafi ahalan wasalan abawa ola awayi wa serere mr okese san olohun ko gbadura eni kokan wa olohun ko duro ti wa alaja wa fatima salahuddin olohun ko gbadura wa olohun ko duro ti wa olohun ma doju adura ti wa gbogbo beere wa olohun ko file wa lowo Constant Momari Alajiwa Komorudin Yekini Olorun ko se dada feni kokan afawa Ahmed Adio Adewale won ma current dada lori even gbogbo awon post e ri pe mo so be lanana tin ba ti awon admin ba upload nkan te nikan ba nbere ibere ti won ba ti down gan baba e ma yen won ma se kini afawa yen won ma tete respond si gbogbo Alajiwa Mope Lola Shukrat Adewumi Olorun ba se dada feni kokan wa afawa Akim Isola Al Istijaba Omo Bolaji Alan Wasalan Olorun ma dude ma doju adura teni kokan wa afawa Ambali Aziz Alan Wasalan Olorun ko pin wa lere Olorun duro ti wa o Olorun gbadura wa o gbogbo beere wa siwaju Olorun Olorun file wa lowo Olorun ma je ara dawo adanwo ti adugbe ti aju igbagbo wa lo Olorun ma fi dan wa wo adanwo ti o gbe wa kuro ninu Islam Olorun ma je o kan wa o ati mona Olorun dakun aye ni mona mo Olorun ma je ko sele seni kokan wa o titi di ose to tun bo ti a tun pade lori eto dododde mo ki gbogbo awon ti won je olowo button wa afafa tai awon ni won se kini awon na moju to oju amoju ero bo se nta tan gbe si tan pa na tan tan gbogbo e awon na se kini awon na switch e sira won Olorun ko ba se dada fe ni kokan wa Olorun ko gbadura wa o la haula wala quwwata illa billahi al aliy al azim gbogbo ati a ba fe ran eto lowo pelu ogun Olorun account number wa ohun lo ti wa ni oju screen niyan Olorun dakun ko gbadura wa Olorun ma da wa dara wa eto yi eto islam ni Olorun dakun ma jo wole lai lai aki gbogbo ojo ansoru iwara lapapo to ja si pe won akoyan eto yi kere ni gbogbo igba ni won se kini ni won nawo ran lowo si wa Olorun ma doju adura ti wa gbogbo awon ansoru iwara ta ba wa nbe kate 99 iyan 99 names of Allah Olorun ma doju adura ti enikokan baba wa mukaddamu salihin ahlan wa salan Olorun ba se dada fun yin Olorun ba duro ti yin Olorun ma pada leyin Olorun ko ba se dada fun yin la hawla wala quwwata illa billahi al aliyil azim rabbana taqabbal minna innaka antas samiul alim wa tub alayna ya maulana innaka antat tawwabur rahim rabbana afrigh alayna sabran wa sabbit aqdamana fansurna Alright, inshallah. And if any this topic should continue next week, mashallah. Rabbana taqabbal minna innaka antas samiul alim wa tub alayna ya maulana innaka antat tawwabur rahim rabbana afrigh alayna sabran wa sabbit aqdamana fansurna ala alqawmi alkafirin rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab rabbana اتمم لنا نورنا واغفر لنا انك على كل شيء قدير ربنا لا تحملنا اسرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقه لنا به واعف عنا واغفر لنا وارحمنا انت مولانا فانصرنا على القوم الكافرين استغفر الله لي ولكم ولا حول ولا قوه الا بالله العلي العظيم سبحان ربك رب العزه عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين والى اللقاء